mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní o nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè lábala lẹ́ẹ̀fẹ́ náà láti ń yọjú ojú fèrèsé láti yọjú ibo la yọjú sí Benue la yọjú sí o torí gbogbo bí ààrẹ Tinubu ṣe rìn Google Map wá gbé àfi bá a ṣe rí wípé inú omi alágbálúgbú omi òkun náà gbà mo ló ti ẹ̀dá inú wa dùn tó sojú ẹ̀yìn náà tẹ́yìn náà tẹ́ ẹ rí bí ṣe ń ṣẹlẹ̀ bójò bá rọ̀ bí àgbàrá ṣe ń gbé àwọn èèyàn lórí yọyín tí àgbàrá Benue tí ò di ti mọ́ kó àmọ́ yín lọ́wọ́ lọ́rọ̀ kan wọ́n sá ti dé Benue o rí báwọn èèyàn ṣe tò sí títì ṣùgbọ́n ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán ti pa àwọn èèyàn gan wọ́n ní wọ́n lè débẹ̀ ààrẹ Tinubu náà fẹ́nu ara wọn sọ wọ́n nítorí flood ṣùgbọ́n inú flood inú òjò náà ni wọ́n tò àwọn ọmọ sí tí wọ́n ní kán máa dúró de ààrẹ Tinubu ò tiẹ̀ dúró ṣẹ́jú kan rárá wọ́n mọ́tò wọn kàn lọ fó ìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ ṣùgbọ́n àwọn mọ̀mọ́ náà àwọn bàbá àwọn òbí àwọn náà ò gbẹ́yìn o ṣe ni wọ́n fi ẹ̀hónú wọn hàn àti ẹ̀rá wọn kan tó jẹ́ wípé wọ́n ní wọ́n ya flag APC tán fìbínú tán fi ṣe gbogbo nǹkan wọn ń bẹ̀ pé talẹ̀ ń tò fún kí náà ń bọ̀ wá sí kí ni láríjà wọn sọ̀rọ̀ o àmúfọ́nrán wọn bọ̀ nù abala lérèfé ṣùgbọ́n gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gangan pàápàá jùlọ fada tó tó àṣírí tánà gan-an mọ bí ọ̀rọ̀ ṣe dé ọ̀rọ̀ ọ̀dọ̀ póòpù àmúhọ́bọ̀ ṣùgbọ́n ẹjẹ́ àkànwò díẹ̀ nínú àwọn òbí tán yarí tí wọ́n ń ké sí ààrẹ Tinubu lọ́rùn ààrẹ Tinubu wọn torí ẹ̀ dúró lọ́dọ̀ wọn kán tiẹ̀ wò wọ́n. This is the water crisis patients. On Saturday, we had 54 cases. Out of which 5 ṣùgbọ́n wọ́n fẹsẹ̀ kan dé hospital níbi tí àwọn tí orí kó yọ ṣùgbọ́n tán fara gbọgbẹ́ níbi tí wọ́n wà tán ti ń ṣe ìtọ́jú wọn ìmí ìgé lọ́wọ́ ìmí ìgé lẹ́sẹ̀ ààrẹ Tinubu náà kàn sí wọn bó ti jẹ́ pé atúnrí tán lo mask mo ní anyway àgbàlagbà níwọ̀n àwọn àgbàlagbà náà máa ń lò ń bí tán bá wà prone sí clinical disease wọ́n mọ̀ nìkan lò ààrẹ Tinubu lò bẹ́ẹ̀ náà ni ẹ̀kísàn nìkan àwọn àsọmọgbé wọn ṣùgbọ́n àríbi tí wọ́n ti ẹ̀ ti ní kí wọ́n jẹ́ kí àwọn tí ọ̀rọ̀ kan sọ̀rọ̀ àwọn èèyàn tó tẹ̀lé ààrẹ Tinubu àwọn ni wọ́n ń gba iwájú tó ń gba ẹ̀yìn àná ń ṣàlàyé ṣé ẹ̀yin ni nǹkan mú ni ẹ jẹ́ káwọn tí nǹkan mú sọ̀rọ̀. oríṣiríṣi fọ́nrán ló kàn jálura wọn láti ìgbà táàrẹ Tinubu ti débẹ̀ o àtàná àmú fọ́nrán gómìnà wọn náà bọ̀ níbi tó ti ganu sí máìkì SGF tán fẹ̀sùn kàn náà tó jẹ́ secretary to the federal government of the Federation of Nigeria Akume àmú náà bọ̀ òun náà sọ̀rọ̀ ẹ wo ó nú ìròyìn tòní ó sọ̀rọ̀ àǹdí Benue afẹ́ fún Benue ní ààyè ká sọ̀rọ̀ lé lórí pàápàá jùlọ àṣírí tó tú ibẹ̀ náà láti rí àwọn kan tán ní ìjọba ìpínlẹ̀ Benue ló sáré gbà wọ́n síṣẹ́ pàjáwìrì pé kán máa gé koríko àwọn lébìrà koríko tó ti wà ń bẹ̀ látijọ́ tán gé wọ́n sẹ̀ ń gé torí pa ààrẹ Tinubu ń bọ̀ ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Benue àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí gan wípé ṣé ẹ̀yin náà ti ẹ̀ ń retí ààrẹ Tinubu kí lẹ fẹ́ sọ fún wọn wọn láwọn ò retí wọn ní wíwá àwọn ò dá nǹkan kan fáwọn wọn ní politics náà máa fi gbogbo ẹ̀ play nídìí èyí àwọn ò fẹ́ rí wọn. They come to come raise those people wey don die. I'm telling they come do. Wetin talk again? I say ba the man wey dey come wetin dey come to do na my question. Man know wetin dey come to do. Purpose of coming. Those people wey die now, those people go come up, dem go rise again. But some people believe say as we dey come, we go come solve the problem. The dead people now go come out alive. Everybody carry me fit come now. Those people no go wake up. Simple as ABC dey make him go back. We no even need am. No, we don't need that. Na wetin I wan know. I didn't go now. The problem will still rise again. Nobody gets up from a body for Benue. It's coming. It's not everywhere killing. Everywhere killing. òun náà
ilé ti gbọ́ lẹ́nu wọn yẹn o wọ́n ní wíwá rẹ̀ ò dá nǹkan kan ọmọ ní odidi ààrẹ yìí wọ́n ní kò dá nǹkan kan wọ́n ní politics náà fi ṣe wọ́n ní ṣé yóò jí òkú àwọn tán ti kú àti wípé kí ni ìgbésẹ̀ tán fẹ́ gbé wọ́n bá tún lọ tán ní ìsìn wọ́n tún bẹ̀rẹ̀ sí pa àwọn lọ bẹ́ẹ̀ náà là ń rí flag APC ńlẹ̀ tí àwọn èèyàn yá tán dànù sílẹ̀ tán fi ẹsẹ̀ tẹ̀ wípé ẹ jábọ́nú kẹ́ ẹ mọ́ fi ẹ̀mí àwọn play kite kẹ́ ẹ mọ́ fi play politics ẹ dáàbò bo àwọn ń táwọn fẹ́nu bẹ́ẹ̀ ṣe wọlé ìdìbò 2027 lẹ̀ ń lé kiri torí ẹ̀ wọ́n ja flag wọ́n ya ń ṣèjú wọn. The president come in not for campaign, and it's a clear message to the world that the real Benue youths are not here for campaign. We come out to mourn, and the world should know that in as much as we welcome the president into the state, he didn't come here for any campaign. We love the governor, we love the president, but today he came in to mourn and bring the should carry. And I think that would make some very good common sense. But where you have people who just decide to wake up because of sentiments and emotions that are attached, to what is happening with us and within us, I think we'll be rendering ourselves a bit more vulnerable. So I wouldn't advocate for self-defense. I would encourage us all to keep calling for community gómìnà wọn náà nu Ọ̀gbẹ́ni ó mú mi ó gọ̀ ṣé kò mọ̀ tó mọ self defence ni ìtumọ̀ ẹ̀ náà ni pé bó bá réèyàn tó fẹ́ pa ọ́ mọ́ defend ara rẹ̀ ó lóun ò fọwọ́ sí self defence bó bá réèyàn tó fẹ́ pa ọ́ mọ́ defend ara rẹ̀ ìtumọ̀ ẹ̀ náà nu ó yàtọ̀ sí wípé don't take law into your hands but you need to defend yourself. Kò sí situation téèyàn wà láyé tó ní defend ara rẹ̀ ewúrẹ́ gan defend ara rẹ̀ ẹranko ń defend ara rẹ̀ ṣùgbọ́n lòun ò fọwọ́ sí self defence yọ ṣùgbọ́n nínú ìròyìn lónìí ẹ bá ń tí akẹgbẹ́ rẹ̀ kan láti Bauchi tó sọ ìyẹn tiẹ̀ sọ wípé káwọn àwọn màálù àtàwọn Fúlàní tí ń da màálù ó ní AK-47 ó sọ specifically ó ní AK-47 nìkan fún mọ́ defend ara wọn gómìnà kan nù o ṣùgbọ́n wọ́n ò mọ bó ṣe lè gbé sí ìran rẹ̀ lẹ́yìn ọbọ̀ ìgọ̀ ó fẹnu ọ̀ra. wọ́n gbéra ní rárá bóyá òun ni ò sì jiná ẹjẹ́ wa kó ń bẹ ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ìkànnú àwọn apààyàn torí lẹ́yìn ìgbà tí VDM tó ti lọ sí Benue ìkànnú wọn ti ṣe fídíò ó ní tó ń bá tún rí tó wá ó ní àwọn èèyàn rẹ̀ táwọn pa ó láwọn ṣe bẹ̀rẹ̀ sí pa wọn ni ó láwọn wọn tí rí nǹkan kan o àwọn àwọn ò bóyá gọ́ọ̀mẹ̀ntì òun ẹ mọ̀ retí pọ́n mu jàre ara wọn ni. I want to do this video for one guy. They are calling that guy a very dark man. VDM as bandits strike your people. You go there and be saying rubbish. Warn your people. This is just the beginning, very dark man. Warn them. This is just the beginning. They never see something. And I want to tell you something. Fulani are not like government. I'm seeing you in social media abusing government, doing this. Fulani are not like government. You have to be very careful. You have to be very careful. Last month, I come meet with one video. Benue State people, they give Fulanis 14 days to come out in their state. That one is rubbish now. They don't have that right to chase all Fulani in their state. Whether you state peace with Fulani or they should leave Benue State. You can see the number of cows they are cleaning in Benue State in this season. They are cleaning innocent Fulani in Benue State. You didn't say anything, but now, after this strike, you go there, be saying nonsense. So you have to be very careful. This is just the beginning. This was the first strike. So Nigeria are not like government. So be careful, very dark man. Alright, so you don't hear the message when I received today. So I was able to check the TikTok handle that sent it. This is the face of the person, and this is the TikTok. Me, I'm not even bothered about the truth. You understand? I'm not bothered because even him where they make the video, now out of fear, now make that video. You don't fear, so okay, this guy don't create awareness around this issue. Maybe it's time to drop a video that will scare him. But that's not my problem. He said something in the video. He said, if Benue people will not learn to live with the Fulanis, then the Benue people should leave their state. That's a very strong statement. And then he also said that is just one attack, and there will be multiple attacks coming soon for the Benue people. Well, I believe so we get government, and
I don't know why these people are so confident to be posting these things online. Again, no. Ntí Ọ̀gbẹ́ni ẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà sí very dark man náà ni pé ó ń dún kòkó ó ń dún kùkù lájà ni ṣùgbọ́n ó jẹ́ kó yé mi body language ẹ̀ jẹ́ kó yé mi wípé fídíò tá a fi hàn yín lánàá tí gbogbo wa jọ rí níbi tá a ti rí àlèrú àbí kí ni ń jẹ́ ìkànnù wọn olórí Boko Haram tí òun àtàwọn army àtàwọn ọlọ́pàá àtàwọn ìjọba tí wọ́n jọ ń ṣe fìdígbòdì tọ́jọ́ ń fẹnukonu wọn tán ń sọ̀rọ̀ tán ń ṣèpàdé ẹ̀ńtán láwọn ń wá ó jẹ́ kó yé mi wípé ọwọ́ wọn wọ ara ó ọwọ́ wọ́wọ́ eléyìí tó sọ̀rọ̀ yóò kàn sọ́dànù ni kò sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe fún un gan sọ ó láwọn ìṣe gọ́ọ̀mẹ̀ntì tí fẹ́ dapò mọ́ sọ̀rọ̀ sí anyhow tí wọ́n ní ṣe nǹkan kan ó láwọn ó ṣe nǹkan wọ́n sì ti ń ṣe already wọ́n ti ń ṣe mo bá sì ṣe nǹkan fún very dark man kò sí nǹkan kan tí very dark gọ́ọ̀mẹ̀ntì ó ṣe o very dark man ni kó wá bí ó ṣe dáàbò bora rẹ̀ kò sí nǹkan kan táwọn ọlọ́pàá ó ṣe o kò sí nǹkan kan tí Tinubu ó ṣe in fact ó lè mọ́ bá mọ́ very dark man kẹ́dùn ó lè mọ́ bá kẹ́dùn ṣùgbọ́n ẹgbẹ́ agbẹ́dí ẹ̀nú ọ̀rọ̀ wọn ìyẹn ààrẹ Tinubu láàrin ọ̀rọ̀ tí wọ́n sọ ní Benue nígbà tán dé Benue. And you are here to point, to work with everybody, work with the peace. Not everybody will like you in politics. They hate me like hell. Àwọn alátẹ̀wọ́ sọnù wọ́n tún pàtẹ́wọ́ ní Benue. I am the president. Another democratic regime. I made a promise. I will even protected my abusers and accusers with the principle of democracy, freedom, and prosperity. I will protect them. Abuse me all you want. You must take that. Táìmù tó yẹ kí gbogbo àwọn èèyàn jáde síta rèé èyí tó bá lè ṣe protest kó ṣe protest èyí tó bá lè dìde kó sọ̀rọ̀ sókè òun ló dífá Cross River àwọn náà ti ń sọ̀rọ̀ sókè wọ́n tún wá fi action wọ́n fi tì ń dì í wọ́n ní àwọn òkàn ní sọ̀rọ̀ nìkan àwọn ó gbégbèsè gbogbo ahéré àwọn Fúlàní wọ́n wọ ọbẹ̀ lọ wọ́n láwọn ò ní dúró wípé kán da màálù wá sí gbòòrò ìwà àwọn ọmọ ibi tán wà ní oko àwọn orí ilẹ̀ àwọn ni torí tó bá yá wọ́n tún mọ́ claim bẹ̀ wọ́n ti ń claim Benue wọ́n lé wọn ẹsẹ̀ wọn ò tó lẹ́sùgbọ́n ó kọjá kankan lé wọn nìkan o wọ́n mọ̀ oró rán o wọ́n ń padà bọ̀ o kán mọ́ lọ ṣerú tán ṣe fún wọn ní Benue yìí ní Cross River ṣùgbọ́n tí gbogbo ẹnu wa bá kò tí gbogbo wa lé wọn lẹ́ẹ̀kan náà gbogbo AK-47 wọn tán bá lè kó jáde kan kó jáde kó wá sojú kó sojú ìjọba ẹjẹ́ arẹ́rọ̀ Nnamdi Kanu náà fohùn lẹ́rìí lórí ọ̀rọ̀ yìí ẹjẹ́ kan rántí rẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ fídíò tá a lò lónìí á rántí táwọn èèyàn ti sọ tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ Benue ìkìlọ̀ tán ti ṣe tó sì ń fìdí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ múlẹ̀ báyìí. They have turned their attention to the West. They are forcibly occupying their land and telling them that they cannot do anything about it. A whole presidency in a country openly and brazenly supporting terrorists. All of you watching and listening all over the world, you know that Miyetti Allah is a terrorist organization. You know that. They said that Benue State is theirs for the taking as a spoil of war. All of you are aware of it. You know what they are doing. Anywhere you have Fulani headsmen, terrorists for that matter, they tell you, oh, they are pastoralists. They are allowed to do their businesses in the forest. All of you are aware of it. But you kept quiet, hoping that somehow Tinubu will emerge as the president, or an Igbo man will come as the president, and your family will start enjoying. But in the meantime, you have no more farmlands, you have no more forests, you have nowhere you can call your own home. The same exhibited by Hausa peasants that enabled Fulani to take Sokoto from them, that enabled Fulani to take Katsina from them, that enabled Fulani to take even Kanu from them. Every Hausa land is occupied either by a Fulani emir or a Fulani governor. Some of you don't want to reason you. Golden words àwọn ọ̀rọ̀ tí ó nípọn àwọn ọ̀rọ̀ àti aṣíwájú máa ń sọ lẹ̀ torí tán bá ní aṣíwájú sọ̀rọ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ó sọ̀rọ̀ de ọjọ́ iwájú ọ̀rọ̀ tó sọ lóyún bóyá bíi 5 years ago ó nítumọ̀ lónìí báyìí ṣé kò wá nítumọ̀ ó dẹ̀ já kó mẹ́jà dé community níbi tí a ti gbọ́ wípé wọ́n ní ná fún ọdún 16 o náà bá tú jáde lógún lọ́gbọ̀n náà bá ń ṣèwọ́de ṣùgbọ́n kí ni àwọn ọlọ́pàá tí wọ́n fi dá wọn lóhùn wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí yìn tájútájú wọ́n bẹ̀rẹ̀ sí yìn tíágàsì lù wọ́n ní We came out to a peaceful protest.
demanding our rights. That for over 20 years, when the IPP phase 1 has been completed, we requested a sensible request, step down the IPP for us, as demanded by the federal government. We are not here to destroy any person's property. We are not here for a violent protest. But as you can all see, the police have started shooting at peaceful protesters. And we've been peaceful, no destruction of lives and property. But what we are saying now is the army and the police have turned it to a violent protest. Federal government have been marginalizing this environment. The 3 local government arms of Ndokwa nation, both in multinational and non-indigenous, they have been adamant to our plight. We are here to fight for Ndokwa nation. We want light. Light number 1. They are right. I mean, I am so disappointed in the police force, and I'm sure that the police in that area are from Ndokwa. 16 years of no light, and you say that despite the Ogbeni IPP supplying power to over 9 other states, including Abuja, the Ndokwa nation remains in darkness. I did, over the weekend on Sunday, June 8th, interview the Deputy Governor of Delta State, John Onyeme. On the Sunday morning show, he said that the government is working in collaboration with BEDC to ensure that electricity will be restored within 2 months. Let's take a snippet of that interview. As I'm talking to you, I have promised the contractors of BEDC that from Tuesday, after the public holiday of Monday, they will get an advance from me or from government to go and kickstart that job. We are sure that within the next 1 or 2 months, electricity will be restored. We have also agreed to pay, as agreed with them, a portion of that areas of what they were owing or what our people were owing. Is Ndokwa an oil-producing area or not? Of course it is, Rufai. Of course it is. So this is what Ndokwa gets for being an oil-producing area and an area that houses an electricity plant and they don't have access to power. And when the people speak up, you tear gas them, you are saying they are causing disorder. So what do people even benefit from being Nigerians? Work in no day, light in no day, water in no day. So what does Ndokwa benefit for being an oil-producing area if they can't have electricity supply for basic small businesses to be able to go about their businesses? Rufai mo ní ìdáhùn sí ìbéèrè rẹ̀ orin Fẹlá ni wọ́n fi dọ̀ lóhùn water light food wa ó sì yé paripa o wetin be them wetin be them you mean you no know wetin be them I go tell you wetin be them when I tell you wetin be them you go hear am wetin be them na so water for Africa plenty water for Africa bẹ́ẹ̀ ni overflow flooding everywhere ṣùgbọ́n síbẹ̀ wọ́n pèsè social amenities fún àwọn èèyàn wọ́n ń dánu wọ́n ń ṣèlérí bẹ́ẹ̀ náà ni wọ́n lo àwọn agbófinró láti fi tẹ orí àwọn èèyàn bá láti fi pa wọ́n lẹ́nu mọ́ wípé ẹ mọ́ sọ̀rọ̀ àwa là ń rúùlù yín lọ́wọ́ ẹ tẹríba fún àwọn olórí yín. Àwọn eléyìí ni ó wà mú wa sáré dé London UK lọ́dọ̀ kò gbagidi arákùnrin ni ẹni tó kọ́kọ́ promote in fact ó ń lọ lọ́hún lò tí wèrè olórin ìyẹn Portable tó fi já gbangba tó fi rí Ọlámídé kò gbagidi rèé UK ló bèèsì sí báyìí òun ló wá ń sọ wípé ẹ̀yin èèyàn mi bó ṣe ń sọ mẹ́kún ní sọmọ ẹyẹ o ibi tó ń ti wà nù tírẹ́nì ní UK wípé tírẹ́nì takú wákàtí mẹ́ta àwọn sì wà ń bẹ́ o pé ẹyẹ tanu àbùkù lu Nàìjíríà mọ́ o tó bá jẹ́ Nàìjíríà ló ti ṣẹlẹ̀ ẹ ti sọ oríṣiríṣi àbùkù ọ̀rọ̀ sí Nàìjíríà ṣùgbọ́n UK ló ti ṣẹlẹ̀ yìí o kí lẹ sọ fún UK o. ọmọ train mo wọ train stop ní London ó ga ọ train oníṣòwò àtàkùn ìmáàdì train. ṣùgbọ́n o lẹ́yìn tí fọ́nrán ìlú jáde ẹ mọ̀ ọmọ Nàìjíríà ẹ mọ̀ bí ẹni mowó kò sí bó ṣe lè jẹ́ wọ́n ní ìdáhùn fún ìbéèrè rẹ̀ wọ́n wá ní kó lọ mọ́ dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ pé kó kúnlẹ̀ kó mọ́ yíra mo ní kí ló dé plane takú ẹni ó mọ́ yíra wọ́n ní ká ní Nàìjíríà ló ti takú bẹ́ẹ̀ ni wọ́n ní nínú kájínigbé ti gbé múlẹ̀ tún rí yẹn sọ o. báyìí ẹjẹ́ àjọṣe calculation yìí o lórí àwọn countries àwọn orílẹ̀-èdè tí wọ́n ní wọ́n ń gbàdúrà jù ṣùgbọ́n tán ní bí wọ́n ṣe ń gbàdúrà tó náà ni ò sì ṣe mú wọn tó ẹgbẹ́ wọn nọ́mbà kí ni Nàìjíríà gbé àwọn wo ni wọ́n jọ wà ní group kan náà bọ́n ṣe ń gbàdúrà tó nọ́mbà 2 ni Nàìjíríà gbé náà àwọn tí ń gbàdúrà jù ẹjẹ́ àjọ gbọ́. Let's look at that. Here, look at that. Number 1 is Afghanistan. Number 2 is Nigeria, 95%. Then we have Algeria at 88%, Senegal
at 88%, Djibouti at 87%, Iran 87%, Iraq 87%, Niger 87%, Indonesia. Then bottom 9, which is sẹ́yìn náà ti rí lápá àlàáfíà náà Nàìjíríà number 2 náà àwọn tí ń pray jù. Those who say pray daily. Wọ́n ní Afghanistan, èmi ò tẹ̀wọ̀n kọ́ Afghanistan náà pé òkè mùsùlùmí ni àwọn náà ń pray gan. Nàìjíríà ẹlẹ́ẹ̀kejì, Algeria ẹlẹ́ẹ̀kẹta, Senegal ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n náà tòsí jù. Ẹ wá wo àwọn tán wọn kì í pray rárá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. China, ẹ wo China, ẹ wo iṣẹ́ ribiribi tí China ṣe. Nàìjíríà tún ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ China. Nàìjíríà ti ń gbàdúrà, wọ́n ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni tí ò pray. Níbo jẹ́ pàwọn ọmọ China ní school, àwọn ọmọ China ẹ mọ̀ rí wọn tán mọ̀ fi kọ̀ǹpútà ṣeré, òun náà fi ń kọ́ wọn. Ìbẹ̀lẹ̀ ti wá ara ọmọ Nàìjíríà tán mọ̀ kabash abrapara. Èmi ò sọ pé kán mọ́ fèrè fọ́ o, ṣùgbọ́n kí ni láríjà fèrè fọ́ tán lè compete pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn. Àwọn náà wà nígbà tán tún kó kàtígórì àwọn orílẹ̀-èdè tí wọ́n ní terrorism jù, àwọn tó pray jù náà ní terrorism ló bá yé wọn jẹ́ jù. Afghanistan, Nàìjíríà, gbogbo wọn tó pray tán gbàdúrà jù náà ni terrorism bá yé wọn jẹ́ jù. Ṣé Ọlọ́run ò wá gbàdúrà ni? Ọlọ́run gbàdúrà. In fact, nígbà táyé tọ́lọ́run ti dáyé àtọ̀run, gbogbo àdúrà pátápátá lọ́lọ́run ti gbọ́. Ó fún Nàìjíríà ní oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì, ṣùgbọ́n àpà ìjẹkújẹ àjẹbánu. Ẹ̀yin náà fọ̀rọ̀ rora yín kẹ́ ẹ bímọ méjì, kíkan jẹ́ aláyọ̀ ọ̀pọ̀rọ̀ tó jẹ́ pé bá ti fún ní nǹkan ó sì ń dàgbà, àwọn méjèèjì jọ ń dàgbà, ẹ fún ní nǹkan yóò tún padà wá béèrè, ìwọ̀nba ń tẹ̀ ń fún kò wúlò fún kò lò ó. Ogún ní retí póhùn òjògùn yìí ẹmbásì tí ọmọ tí bá ti ń retí póhùn òjògùn bàbá rẹ̀ ó ń wákú bàbá rẹ̀ láì tọ́jọ́ ni. Ọmọ kejì tẹ wá bí ìyún tí ẹ kókó ńlé abẹ́ tí ìrọmọ tó kókó ńlé rí tí ó sọ pé òun ò fẹ́ náwó bàbá òun fẹ́ lọ ṣiṣẹ́ fún tòun. Ǹjẹ́ tó bá yá tó bá ti sú bàbá yẹn ṣé kò ní lé ọmọ yẹn síta? Yóò lé síta, yóò fojú ẹ̀ gbólẹ̀. Ìwọ̀nba tí yóò bá fún wọn lè kólé lọ́wọ́ pé wo ogún rẹ̀ rè mo ti fún wọn nígbà ayé mi. Ẹ̀sìn yìí tó yẹ kó tún orílẹ̀-èdè ṣe, òun náà fi wá ba orílẹ̀-èdè jẹ́, òun náà fi ba Nàìjíríà jẹ́. Ó yá ẹ bá mi kí wọn ọ̀kan nínú ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlé o. Ó yá Báyọ̀ o Akíngbàlà ọ̀kan nínú ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlé o. Rẹ́síkàtù Àdìgún o ìyá ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlé o. Àyà o ọ̀kan nínú ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o. Ìyá mi Rẹ́síkàtù Àdìgún ìyá ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o. Báyọ̀ Akíngbàlà bàbá ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o. Grace Olùsótọ́ o mọ̀mọ́ ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o. Sọlá Òdùmọ́sọ ìyá ẹgbẹ́ àbápàwò lẹ́fẹ́ jẹ èmi náà ń pín oyè ẹnìkan fẹ́ lẹ́mọ oyè fún yàn gbogbo ilẹ̀ ẹgbẹ́ lónìí àpẹ́ bí orin láàbì ka gbogbo news lónìí kí la fún ìyá wa Òdùmọ́sọ náà akọ̀wé ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o. Ìyá mi Àárín Adé o lẹ́kítọ́rà ẹgbẹ́ wa àti ìyá mi Fatima Abubakar o àwọn lẹ́kítọ́rà ẹgbẹ́ wa nínú pàdé ọlọ́mọlú o. Bàbá mi ọ̀sà o HOD ẹgbẹ́ wa nínú pàdé ọlọ́mọlú o. Àtúnlọ́wà náà ń bẹ̀rẹ̀ kórúkọ ìsálọ. Bàbá mi Akínlábí King bàbá ẹgbẹ́ wa nínú pàdé ọlọ́mọlú o. Mosúnmọ́lá Olíwò ìyá ẹgbẹ́ wa nínú pàdé ọlọ́mọlú o. Olúfúnkẹ́ Fájímolú o
àwọn gangan ni registrar ẹgbẹ́ wa èmi ni màmá accountant ẹgbẹ́ wa mo ró mú bọ̀ o ìyá ní Ísírẹ́lì ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o tani mo bá Stella Odele o àwọn ni ìyá ní Ísírẹ́lì ẹgbẹ́ wa ìyá mi ìyá alálà ìyá ríran ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú o látún ni mo ti dárúkọ náà ìyá mi Olúbùnmi ìyá Jésù evangelist Olúbùnmi àwọn nìyá Jésù ẹgbẹ́ wa bàbá mi Hamzat o Olúkáyọ̀dé kọ́hún àwọn làáfà àbáwọn ní ká fi ṣe ìmọ̀ọ́mù àwọn ní ìmọ̀ọ́mù ẹgbẹ́ wa ẹ jáwọ́ lọ́rọ̀ bàbá mi Ràhímì o Yéṣùfù àwọn ní bàbá àṣàlẹ̀ babaláwo ẹgbẹ́ wa ó ti pé ẹ mọ́bìnrin ògbẹ́ yìí tí mà dárúkọ àní kó lórí ètò lónìí mo fẹ́ kọrin bàbá wa Ọlátúnjí Yusuf ní ni mo fẹ́ fi gbé wa débẹ̀ náà ni mo fi gbé wa wọlé ìyá wa Dọ́kàsì o àwọn gangan ni ìyálòde ẹgbẹ́ wa mo ti rán orúkọ kọ̀ọ̀kan mo ti rántí agbára Ọlọ́run wo inú wo mọ̀ dùn ayò wo mọ̀ kún owó ẹ̀yìn tí ń darúkọ ẹ mọ́ bínú a kàn fi sí èmi o tó bá tún sí èmi lọ́la yóò kàn ẹ̀yìn náà ìyá Ìjẹ̀ṣà ìyá wa oyè níyàwó àti Inúkẹ́ ìyá Ìjẹ̀ṣà ẹgbẹ́ wa ó dà pé mo rè kọ́ńpáìlì orin yìí o ó dùn wọ́n mi o ó dẹ́ àwọn ilé mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní lẹ́ni ọjọ́ 18 nínú oṣù kẹfà ọdún 20 ẹ̀sìn bínú pé mi ò dárúkọ yín ẹ mọ̀ bínú akànfi sí ẹni àfi ṣàwàdà ní nígbà ojoojúmọ́ lẹ́yìn fẹ́mi náà lóye náà ní kí n wóye kan fún ẹmọ́wọ̀rí bóyá ṣe live show tó orin lákọ̀ọ́sùlẹ̀ gbogbo yín ládàá akọ torí èmi náà ní láìkẹ́ ẹ̀ tó ẹ̀bà dárúkọ mi nínú nǹkan ṣùgbọ́n ẹ mọ́ bínú àbí ká gbogbo èyí dárúkọ yóò gbà time ẹjọ́ ìsojú ṣáájú rárá ẹ understand mi gbogbo nǹkan lè mọ́ àbí ká kúkú da orin inú ká kọ orin tí ò ní kí nínú ẹjọ́ àlùbẹ́ ó dùn mọ́ mi. ó dá o nínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwọ́ ẹ̀ta tí ń bá gbà jẹun gbogbo ilé ìtẹ́rí inú abala lérè fìyàfìyẹ́yìn tẹ́gùn fi sọ ló ti dá yọjú lójú fèrèsé ni eléyìí tá a mọ gbẹnu ọ̀nà wọlé a mọ kanlẹ̀kùn a mọ ó lè jẹ́ lẹ̀kùn àgbọ̀nrán di ó lè jáwọn tí ń lo remote control gbò lẹ̀kùn ká láti wọlé lẹ́nu lẹ̀kùn ibẹ̀ láti wá mọ dàmú tútù wájú tá a ti mọ tẹ̀lẹ̀ tútù tá a ti mọ pàkíyèsí wá síbi tá a ń lọ a mọ júwe àdírẹ́sì ibi tá a ń lọ gangan bẹ́ẹ̀ bá mú ní àjò pọ̀n tí ò bá ní àdírẹ́sì àbí máàpù ibi tí ń lọ yóò sọnù àwọn ò ní sọnù ká tó sọnù o ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti sọnù nínú Nàìjíríà mẹ́rin náà wọ́n kàn rìn ìrìn àrí merry-go-round ìrìn àjò yẹn kò yé wọn mọ́ ó ti polúkúmuṣu mọ́ wọn lójú kì í sì ṣe ẹ̀bi wọn kọ́tì àwọn olórí wọn wá ti dá ìbẹ̀rù sí wọn lára pé ní nǹkan kan ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yín gan ò ní tà mú ròyìn kan bọ̀ wá fún yín lónìí ìkàn sí ròyìn lásán àwa náà ṣèwádìí padà sẹ́yìn torí wọn ní bọ́mọdé bá ṣubú àwòwájú bá gbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò gbogbo tí ẹ bá ń lọ láyé yìí yóò mọ ọmọ rántí ẹ̀yìn ibi tó ti ń bọ̀ kó ọmọ rántí ìkórìtà tó lọ mú ọdẹ kó o lè mọ dúpẹ́ ibi tó ń lọ tí ó mú ọ lọ. ó dá ibà ròyìn náà ní ibà tí mo débẹ̀ rìn gínigíní èmi náà ní ibà tí kú míyàn tí kú yù rìn gínigíní náà ní ibà ọ̀pá ọkọ̀ àwọn òpèké ibà ọkọ̀ àwọn sweet 16 ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dàyà nù abala kọ́mẹ́sẹ̀sán abala ẹ̀yin olólùfẹ́ wa kò sáàyè kíkìkìkì mọ̀ púpọ̀ bó ẹ̀yin ni mo wá kì lónìí akí Ọlọ́run ajúbà Ọlọ́run adáwọ̀ ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn tòní bẹ́ẹ̀ mo lè sọ mo ní a ṣe rìsáàchì kan padà sẹ́yìn ẹjẹ́ á dé Benue ẹni Benue mo tún fi sọ̀rọ̀ ebi mo dájọ́ sí lónìí ebi a ní a pàdé ń bì lónìí pé àárìbá rẹ̀ Tinubu ṣe lọ sí Benue o ìnílẹ̀ ní jẹ́ afẹ́ wo ohun tí lílọ wọn fẹ́ dà ètò ìpànìyàn bẹ̀rẹ̀ níbi tí mo ti wá ń sọ láyé àti wá ní ọ̀gá mi mọ́mọ́ dára rẹ̀ láàmú mo láàyè òpè lórúkọ ó ní yẹ́sì òun fẹ́ kó wọnú etí mi ní ọ̀gá orúkọ là ń pọ̀ bá aládé gan ó lè pè ní lórúkọ náà ó yá nsọ̀nlẹ̀ kí ló fẹ́ bá mi sọ kó lè wọ etí mi mo ti la etí mi lẹ̀ mo sí gbogbo eardrum mi méjèèjì lẹ̀ ní ọ̀gá mi ó ní ẹ mọ́ dára yín láàmú mọ́ mo ní ó tún ti yí sí ó ní bẹ́ẹ̀ wá ṣe wù ú lòun lè ṣe ara lòun dá ó ní ṣé mo rántí 8 years ago mo ní mo lè rántí ìjánisí kan fún mi ní hint
ó ní Benue tán pariwo iná ó ní wọ́n pa jù báyìí lọ ní 8 years ago. Ó ní ìtumọ̀ náà ni wípé 1 2 3 4 5 6 7 8 ìjọba ò tí ì rí nǹkan kan ṣe sí. Mo wá ní sọ onífọ́nrán ó lọ ní nígbà tí Autumn wà lórí oyè ó ló ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà ó náà fẹ́ pa Autumn ńgbà náà. Ọ̀gá ọlọ́pàá abẹ náà kọmíṣánná náà garun sí máìkì ńgbà náà pé àwọn ó ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà àwọn ó mú àwọn tí ń pààyàn láti 8 years ago. Mo fọ́nrán rẹ̀ wá fún yín wọ́n ṣe ru òkú àwọn èèyàn dé kan sin wọ́n wọ́n sì ń sin àwọn ní 200 náà ní ìsìn. Nígbà tí nǹkan ò bá wá ṣẹnu rẹ̀ tó jẹ́ pé from fry pan to fire ni láti 8 years ago lẹ wá ń retí pé àwọn tó wà bẹ́ẹ̀ ní ìsìn ó ṣe májíìkì. Gbogbo yín ẹ mọ́ retí májíìkì kankan ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ là ń béèrè pé ṣé ààrẹ wọn ti dé wọ́n ní wọn ti dé o. Là ń béèrè pé ṣé ààrẹ ti dé síbẹ̀ wọ́n láàrẹ ò ti dé síbẹ̀ wọ́n ní ṣùgbọ́n wọ́n ń ṣètò lọ́wọ́ ètò kìtùn ni. Ṣé wọ́n sì fẹ́ mú aṣọ ẹbí náà ni wọ́n ní wọ́n fẹ́ mú o wọ́n ní wọ́n wá ń rọ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ pé kán tò sí títì mú ní ságídí ni. Wọ́n máa ń sọ fún èèyàn pé kéèyàn tò sí títì dandan ni káwọn èèyàn tò sí títì ni. Ṣé sóò lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀ ni ẹ fẹ́ lọ ṣe patí mẹ́ ni tẹ́ fi ń sọ pé kán wá tò. Ó dà ìdí tí ìjọba Benue fi sọ bẹ́ẹ̀ wọ́n ló ní ìdí tán fi sọ bẹ́ẹ̀ o. Àmọ́ àfihàn lónìí bàbá kò ń bẹ̀ tán àwa dé ọ̀dọ̀ Father ti tú àṣírí gbogbo tí ń ṣẹlẹ̀ ní Benue o. Ní bílíìfù ẹ̀ wọ́n kanjú abẹ́ ń kó wọ́n dàálẹ̀ wọ́n ní ń bá láyà kó wá wọ̀ àlùbọ́lẹ̀ làwọn ò lù wípé gbogbo òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ń pẹ́ sọ tàbí tán tí ẹ fẹ́ sọ wọn fẹ́ mẹ́nu já rárá àti SGF àti gbogbo àwọn sínétọ̀ wọ́n ní gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀ wọ́n náà àwọn làwọn sì lọ fẹjọ́ wọn sùn Pope wọ́n náà ti brief Pope. Wọ́n á ní kí ló dé láti Nàìjíríà ẹ sì fo ìgànnà ẹ fo bíríìjì ẹ fo omi ẹ tún gbé aeroplane ẹ wá rí ìfẹjọ́ sùn ní Vatican City. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní torí ká mọ́ gbàgbé wọ́n ní olórí gbogbo Catholic pátápátá wọ́n ní òun náà ní Pope. Mo lè rí yẹn sọ nítorí ẹ̀ lẹ́sẹ̀ wá lọ fẹjọ́ sùn wọ́n ní bẹ́ẹ̀ nítorí wọ́n ń pa àwọn wọ́n náà jẹ́ àdìs ló wà lẹ́yìn kínní wọ́n náà fẹ́ Islamize ni wọ́n ní wọ́n sì ní àjẹ̀ndà pé wọ́n ti fẹ́ pa àwọn tán láti ọdún 8 pé eléyìí tí Pope bá sì bá wọn fẹsẹ̀ sí kán mọ́ rò pé bóyá lóòótọ́ Pope fẹ́ dá sí political kíní wọn o. Pope sì ti wá Nàìjíríà rí gbogbo ìgbàni ìròyìn náà sì ń gbé wípé wọ́n ń pààyàn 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 wọ́n ń pààyàn. Á gbọ́rọ̀ lẹ́nu Father sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ ní ẹ mọ́ wulẹ̀ fi ọwọ́ bò ẹ mọ́ faṣọ bò ẹ mọ́ pèlè eégún pé ó clear sáwọn àwọn Kristẹni náà fẹ́ pọ́n wá wò pé àwọn Kristẹni ẹgbẹ́ yín tán lẹ́nu tán dúró déédéé Nàìjíríà wọn wà bá yín fẹnu sí ọ̀rọ̀ yìí mo ti ẹ̀ tí gbọ́ lẹ́nu wọn kán ti ẹ̀bọn kẹ́dùn lásán lágbà tí ṣẹlẹ̀ abẹ́yìn ti gbọ́ ni bóyá ẹ ti gbọ́nu preaching wọn n ò ní dárúkọ èèyàn kankan n ò tí ì gbọ́. à ń bọ̀ ń bẹ́ẹ̀ Father ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lónìí náà ni kò ní dọ̀la bá a bá kó ń bẹ̀ tán àwa àdé ọ̀dọ̀ mínísítà Umahi níbi tó ti ń fòpọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn Haúsá àwọn àgbààgbà wọn wá ní ó ní ẹ̀wọ̀n òbọ̀mọdé wí àwọn àgbààgbà tí ń sọ̀rọ̀ mo ní lórí kíni ó ní lórí títì lórí project táwọn ń ṣe mo ní ẹ sọ̀rọ̀ síra yín àfún yín time à ń bọ̀ ń bẹ̀ náà àkójọpọ̀ òròyìn lónìí bá a bá kó ń bẹ̀ tán àdé ọ̀dọ̀ federal government níbi tí wọ́n ti ń sọ wípé oúnjẹ bí ẹni wípé látìgbà tí wọ́n ti ní kíní fẹ́ báànù wọn àti ẹ̀wọ̀n ìgbà táwọn náà fẹ́ báànù náà lójúmọ́ náà ni àwọn báànù USA àwọn ìgbà kan fẹ́ báànù ẹ sì mọ̀ pé ìdí tán sí láwọn fẹ́ bá Nàìjíríà ní ìsìn àtàwọn tasísìsì míì ni wípé wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ò ní rẹ́kọ̀d ṣé kírímínà ni só ti lẹ́wọ̀n rí ṣé gbájúẹ̀ ni sólówó ni sọlọ́lá ni ṣé tálíkà ni ṣé ọkùnrin ni sóbìnrin ni wọ́n ní Nàìjíríà ò ní rẹ́kọ̀d wọ́n nítorí àwọn ò lè máa gba àwọn tí ò ní rẹ́kọ̀d sáwọn làwọn fẹ́ bá yín mú rẹ́kọ̀dù yín ni at least báwọn ọmọ yín bá ń bọ̀ nílùú àwọn ó yẹ kàn lè wọnú kọ̀ǹpútà lọ pẹ̀lú integrated communication system
kàn lè wo wípé èlò ní gbà èlò kì í ṣe pé àwọn ò nìkan wá ṣe interview èlò ló ń gbà mí ò lérè ìyáwó báǹkì mi ò lè gbowó lọ́wọ́ èèyàn kan wọ́n bá kó sí báǹkì àwọn ò ní lè trace ẹ̀ financially bẹ́ẹ̀ náà ní UK náà sọ wọ́n ní gbogbo àwọn tí ó bá wá sílùú àwọn nísìn wọ́n ní on transaction base ni on transaction base ṣùgbọ́n nígbà tán wà á lè wò dáadáa tán lè mọ iye tó ń gbà kán sì sọ pé lóòótọ́ ni tó kàn gbéyé kan lọ tó rèé calculate iye kan pé iye tó ń gbà rèé ṣùgbọ́n nígbà tó sọ fún wọn pé iṣẹ́ tó ń ṣe gan iye tó ń gbà lórí ẹ̀ kò tó iye tó rèé sọ̀mí tí bolo ti wá rówó wọn ní gbogbo yẹn pátápátá àwọn fẹ́ mọ̀ kàn lè mọ fi trace ní Nigeria government náà bá ní ó dá ẹjẹ́ bẹ̀rẹ̀ sí gbégbèsè ọjọ́ tá bá bímọ kọ́ lọ́mọ rìn ikọ̀ kan la ń yọ ṣẹlẹ̀ kù wọ́n ní federal government náà ti wá sọ ní ìsinyìí o wípé lórí national identification number NIN náà fẹ́ create wọ́n fẹ́ dá nǹkan kan lẹ̀ tó jẹ́ compulsory record of borrowing and payment wọ́n níbi táwọn ti fẹ́ bẹ̀rẹ̀ nù pé at least tán bá lè mọ mú àwọn tó yáwó tán sanwó ajẹ́payé ti dá a dénú àwọn kan ń pa fún àwọn bank láti mọ ìyá àwọn èèyàn lówó nítorí àwọn ó lè rí wọn mú wọ́n ní àìlè ìyá wọn lówó táwọn báǹkì fi máa ń sá mo ní àìmọye owó àwọn báǹkì tí àwọn olóṣèlú gbé lọ wọ́n ní ìwọ tán bá ti bánú rẹ́kọ̀dù rẹ pé o sanwó àbò jẹ gbèsè àbò mẹ́ẹ̀ẹ́mbì kan o lè mọ́ lè renew passport yẹ o lè mọ́ lè travel o lè mọ́ lè ṣe so many things mo ní ìyẹn gan-an ló dáa jù tí ò sì ní yẹ nìkan kan lẹ̀ ni o tí ò sì ní sí àyídáyídá o bọ́n bá lè ṣe ẹgbọ́ sanwó á ní database tán fẹ́ fi ṣe BVN náà fẹ́ fi ṣe NIN náà ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín lẹ́kùnrẹ́rẹ́ òyìnbó láàka oṣù náà àmọ́ túmọ̀ sí Yorùbá bẹ́ẹ̀ náà ni arákùnrin àṣàrè dé Kwara amúròyìn kan wá fún yín lánàá àwa kàtàn ẹ mọ́ bínú níbi tá a ti sọ wípé a mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ níbi tá a ti sọ wípé gómìnà Kwara pé ó ń bùjẹ́bùdànù fún àwọn tó lọ Mẹ́kà pé ó tiẹ̀ tún lọ visit wọn pé àwọn àgbàlagbà kan tún wá wà tí wọ́n gbá láwọn owó kan tán fún wọn ní travel allowance tán fẹ́ lọ ṣẹ́ owó ṣùgbọ́n wọ́n gbá wọn instead $100 tó yẹ kán ṣẹ́ fún wọn wọ́n ṣẹ́ $1 ní Mẹ́kà ń bẹ̀ náà ti gbá wọn o wọ́n nígbà tán wá padà délé wọ́n náà reimburse wọn padà wọ́n ní wọ́n fún wọn lówó yẹn padà mọ́ ni double wàhálà for dead body lélẹ́yìí èyí náà lẹ fún wọn ní travel allowance wọ́n gbá wọn lọ́hùn wọ́n tún padà dé ẹ tún reimburse wọn sówó yẹn pọ̀ tó yẹn ní sẹ́yìn lẹ́ ń gba location tó pọ̀ jù ni àbí bá tún ṣe ń gbọ́ pé wọ́n tún bùjẹ̀bùdànù fún wọn torí wọ́n tún lọ visit wọn mo ní ṣé bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn kìrìsìtẹ́nì àti àwọn oníṣẹ̀ṣe náà rèé àbí mùsùlùmí nìkan lẹ̀ ń tọ́jú à ń bọ̀ ń bẹ́ẹ̀ yẹ kẹ́ ti expect ń tẹ́ẹ̀bà Kwara à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí ẹ̀jẹ̀ á kàn fún wọn láìka wò bóyá ọ̀rọ̀ ẹnu wọn yóò yàtọ̀ sí tá à ń rò bàbá kò ń bẹ̀ tán. ṣé ó dùn wọn mi mọ̀ràn á dé ọ̀dọ̀ ìkànnà àwọn agbódegbà àwọn Fúlàní herdsmen tí ẹnu ń kùn yìí tó ní kán sílẹ̀kùn fún wọn lọ́jọ́ sí mo bá tún wo fọ́nrán ẹ̀ kan kì í ṣe new video ṣùgbọ́n a lò ó mo bá ń gbọ́ níbi tí gómìnà Bauchi tó ti ń sọ wípé kán fi àwọn Fúlàní lẹ̀ darandaran lọ́dọ̀ tí a kán fi wọ́n lẹ̀ ẹ sì mọ̀ wípé mo tiẹ̀ tún lọ wo gbogbo ẹ̀yin tẹ́ pa kéèsì mi sí wípé ìyá wa Yorùbáwùyí lò nǹkan kan mo ti lọ wò lórí channel wọn mo sì tún ti rí ìròyìn yẹn o níbi tán ti ṣí ìbọn lẹ̀ fún Enugu níbi tán ti ṣí ìbọn lẹ̀ fún ọmọ Ìgbò lẹ́nugu èmi ti rò pé bóyá àwọn síta tó mú wọn ni wọ́n mọ̀ sọ pé àwọn Fúlàní herdsmen náà gbé helicopter lọ bẹ̀ lẹ́nugu mo lọ́jọ́ wo ni wọ́n ṣe ti wọ́n ní mọ́sàn tí ò dá o wọ́n ní mọ́sàn tán mo ní ó dá àwọn àfin kan locate nǹkan yan Fúlàní ti dé sí lọ́rùn full blown ní wọ́n ti dé sí lọ́rùn so lọ́rọ̀ kan àdọ̀dọ̀ ọ̀gá wọn tó ní kán mọ́ kó AK-47 kan gbà wọ́n láyè kan defend ara wọn tó bá jẹ́ aráàlú ni wọ́n ní káràlú mọ́ defend ṣùgbọ́n Fúlàní lè gbé AK-47 kí lẹ́ skills to give ó nítorí pé wọ́n wọnú igbó tó thick àbọ̀ mẹ́wọ̀ ẹ gbọ́ lẹ́nu rẹ̀ o àtàwọn kan náà bẹ́ẹ̀ náà ni bàbá wa kan náà ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé ebi ó pa ṣẹ́gẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà lára ẹ̀ tí ì mọ̀ nǹkan kan gbogbo àwọn àgbẹ̀ yín náà fẹ́ face wọ́n fẹ́ fi ebi pa yín kan tó da yín ní kan tó dá sẹ̀ríà fún yín AK-47 AK-49 wọ́n ní wọ́n ṣe ń gbé kiri nù. à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là wa ó dá ẹja fẹlẹ́ ìkáde àkórí ìròyìn lẹ̀ ẹja fẹlẹ́ ìkùn
níbi tá a ti gbọ́ tán sọ wípé ìkànnú àwọn legal luminary and former president of the Nigerian Bar Association Wọlé Ọlánìpẹ̀kun SAN wọ́n ní wọ́n ti pariwo sókè wọ́n ti ké gbàjarè wípé Nàìjíríà ó ń rì lọ́rẹ̀ẹ́ nínú agbami ìpànìyàn pé a sì ń bá yín sọ̀rọ̀ state police ẹlẹ́ẹ̀fẹ́ pé ń tàwọn o àwọn fọn rere state police pé àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá ń sọ IGP lánàá wọ́n ní kò wọ inú etí àwọn láwọn understand ẹ̀ n tó lè mú kí ọ̀gá ọlọ́pàá wá máa sọ wípé òun ò fọwọ́ sí state police àbọ̀ ń bẹ́ẹ̀ wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ àníríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa gbogbo omi tá a dá àwájú náà láti dá àwájú yìí á tẹ̀lẹ̀ tútù bàbá dénú àkójọpọ̀ ìròyìn ẹjẹ́ àwọn wọnú abala tí ó mọ̀ kàn abala Sanwó-Olé ẹsẹ̀ cheese ẹsẹ̀ pọ̀ ìyá mi bìsùnùsùn tán wọ́n ti máa rẹ́rìn wọn ìyá mi àná oṣù ẹsẹ̀ pọ̀ ìyá mi Múnísọ́lá Olíwo tèmi nìkan ń kọ́ ìyá mi Olíwo tèmi nìkan ń kọ́ ẹ bá ń wá wọn ẹ bá ń wá àwọn ẹjọ́ ó dá wọnú agbala Sanwó-Olé àti àpíjọ wà bá ti ẹjá àyà kan sí bóyá ẹwẹyẹ ẹsẹ pọ̀ pàkà píkítọ̀ ayọ̀ wa ni ìyá Jésù sẹ́yìn náà yọ mẹ́ wọ́n ti ń béèrè píkítọ̀ lọ́wọ́ mi àwọn ọmọ bá máa print gbogbo ẹ̀rọ ọjọ́ tá a bá deliver píkítọ̀ yẹn yóò ga tó ẹnì kọ̀ọ̀kan. alákọ̀ọ́kọ́ nu abala Sanwó-Olé tòní ẹjá dé yunifásitì Ọlábísí Ọ̀nàbánjọ níbi tá a ti rí tí wọ́n ní àwọn lẹ́kítọ́rà kan wọ́n ń wò bóyá ọmọ iléèwé wọkọ́ mọ́ àbí ìwọkọ́ mọ́ ní kí ni gbogbo iléèwé ọlọ́run ẹ bá ń tẹ̀sí pápápá. In another development, a viral video from the Olabisi Onabanjo University, OOU, Ago-Iwoye, has triggered widespread criticism after showing female students being checked for bras before entering an examination hall. Now, footage shows students queuing at the school's main campus while unidentified officials appear to inspect them before allowing the students into a computer-based test venue, seemingly to confirm if they were wearing bras or not. Now, this practice has, of course, caused a lot of chatter online, and public opinion is calling it intrusive and a violation of personal dignity. There is a lot of online sentiment that the method of enforcement could amount to harassment and perhaps also reflects misplaced academic priorities. Now, the Student Union Government President Muiz Olatunji has responded to the backlash in a public statement, and he says that this bra policy is not new and it forms part of the university's code of conduct. But he also says that the union has engaged with school authorities regarding the method of enforcement, which continues to, of course, draw condemnation across social media. We saw how our students during JAMB and YX struggled with education. We don't need to make it even more complicated for them. But I do understand that there is a lack of decency epidemic among a lot of Nigerian women. We must play the part and act the part and move more. ó dẹ̀ lẹ́ẹ̀kejì ẹja lọ tààràtààrà sí Anambra níbi tán ní ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ o tí ọmọ ọlọ́pàá ti pa ọlọ́pàá mo ní bó ló ṣe jẹ́ sọ́nfìbọn ṣeré ni sọ̀rọ̀ pé tọ́yì níbọn ni àbògún bàbá rẹ̀ ọmọ ọdún 10 wọ́n ní kí wá sí bàbá rẹ̀ nìkan wọ́n ní orí ló yọ àbúrò rẹ̀ náà wọ́n ní búlẹ̀tì náà bá òun náà níbi ògòrò ẹ̀yìn wọ́n ní yùn ó ti ń gbàtọ́jú wọ́n ní ṣùgbọ́n ẹ̀pà òbòrò lórí bàbá rẹ̀ wọ́n ní ọmọ Nàìjíríà ti wá fọ́n síta àwọn kan lọ́lọ́run ló mú àwọn kan láwọn ó fi kú yọ wọ́n fi kú yọ kí ni pé tó bá ti dọ̀rọ̀ ọlọ́pàá gbogbo yòó náà ti pààyàn rí pé bóyá kámà ni pé tó bá ti ṣẹlẹ̀ sáwọn làmọ́ bá wọn kẹ́dùn pé ṣé ẹ mọ èpè pé ọ̀pọ̀lọpọ̀ èpè tẹ́ ti ṣẹ́ fún wọn ó lè jẹ́ orí wọn ní ti ń dàbẹ́ yẹn ó lè jẹ́ kan nú wọn tó ti ṣe àìdá mo ní tẹ́ ẹ̀ bá mọ́ ẹ̀ mọ́mọ́ sọ wọ́n ní kí n gbẹ́nu mi sọ̀hún bó ló ṣe wá ṣẹlẹ̀ wọ́n ní ọlọ́pàá yìí àtọmọ rẹ̀ wà nílé. Another story ní ibi tí bàbá ti ń ṣiṣẹ́ ṣé báńkì ni àbíbí kan sà ní pọ́ìntì ibi tó ti ń ṣiṣẹ́ ni bàbá wà ọmọ bá kọjá bóyá kò jìnnà sílé ṣùgbọ́n àkàn nílé ni mo ní ó dáa kí ló wá ṣẹlẹ̀ gangan wọ́n sà ní ìbọn sàdọ̀wọ́ rẹ̀ mo ní kò lè jẹ́ ibi iṣẹ́ bó ni ó sì rí kí bàbá rẹ̀ ń bi iṣẹ́ pé dádì àbí kó máa bọ̀ láti skul gan kó ya ọ̀dọ̀ bàbá rẹ̀ kó wá jẹ́ wípé ìbọn ní ó rè mú òkú ìbọn ní ó rè mọ́ fà tí ó mọ̀ ṣe tí bàbá rẹ̀ ò ní kíní mo tún wá ń wò wípé ṣé bàbá lè gbébọn lọlé kó kìbọn lọlé àbókàn ní kóun rè rẹ̀ jú ńlé ni pé kóun rè ní break òun sì padà síbi iṣẹ́
ṣé báràkì ni àti ìmọ̀ o mo sì ní sọ tí mi ò mọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan tá a mọ̀ náà ni wípé wọ́n ló ń fi ìbọn bàbá rẹ̀ ṣeré irú ìbọn wo wá ni wọ́n ní AK-47 wọ́n ló sì fa okó ìbọn báyìí pákà wọ́n rọ̀ sí bàbá lọ hospital pápápápá àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀ bàbá kú o àbúrò sì ń jàpòrò báyìí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà ọmọ 10 years ṣé yóò ṣẹ̀wọ̀n ni wọ́n fi pamọ́ wọ́n pa òun náà gbogbo ẹbí bá run wọ́n ní báyìí kẹ́dùn all these things is a failure of the government àti sọ títí ìpàǹpara rẹ̀ olóhùn pàjá a ní ẹgbà ìbọn AK-47 lọ́wọ́ ara bíi àwọn ọlọ́pàá tí bá ń rìn kiri tàbí tán ń lọ pistol náà sì máa ń pààyàn ẹ fún wọn ń bọ̀ onírọ́bà ṣùgbọ́n ń dùn jẹ́ pọ́n náà ṣé a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn ni káwọn gbà táìmù ara wa sẹ́yìn náà gbà pé bóyá ó ti ṣiṣẹ́ láabi rí bóyá àìsàn lókè èmi náà rò bẹ́ẹ̀ bóyá àìsàn lókè torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti ṣe iṣẹ́ láabi yẹn àwọn èèyàn ti máa ń gbàgbé ibi ọ̀gá wọn la gbé wá ibi kan náà àwọn ajàfẹ́tọ̀ la gbé wá lọ́jọ́ sí tó tú àṣírí wọn wípé tán bá ti pààyàn bẹ́ẹ̀ tàbí tán yìnbọn tán síbọn yìn tàbí tán hùwà ìdá pé àwọn ọ̀gá wọn máa transfer wọn lọ síbòmíì yóò dáràn lẹ́kọ̀ọ́ wọ́n transfer lọ sí Sokoto àwọn tí wọ́n pọmọ wọn ní rí mọ́ taná fẹ́ bá fa justice taná fẹ́ béèrè justice lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n tá a mọ̀ àwọn ò ní sọ o àwọn òmùwé lè ṣẹ́ o bóyá kò ṣẹ́ o bóyá òun náà ti pa innocent rì bóyá ó ti sá lọ rí bóyá ẹ̀sán ló wá ké sáwọn ọlọ́pàá yòókù wa ń fi kọ́gbọ́n ẹ mọ̀ jẹ́ àpẹ́ńbẹ́ ó sá ti pa bàbá rẹ̀ o. ó dáwọ́ ilé ìtawà fi káde gbogbo abala sanáwọlé ńlẹ̀ ìròyìn kan táwọn tí wọ́n fún ìlànà náà nípa Tàkúrẹ́ tí àwọn ọmọ onílẹ̀ tán náà ti gba judgement in Supreme pé kí àwọn kan tán kọ́lé sí GRA ọ̀dọ̀ àwọn lórí ilẹ̀ àwọn kan wá gbé ilẹ̀ wọn wọ́n sì ní ọ̀rọ̀ náà tàbá gómìnà wọn náà wọ́n ní kò náà wá gbélé rẹ̀ kúrò wọ́n ló ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé ní agbègbè Alágbàká extension nílùú Àkúrẹ́ mo sì gbọ́ pé àwọn olówó ló wà ń bẹ̀ tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo di aláìnílé lórí láìpẹ́ ìsanfẹ́ wọlé wọn ni èyí wáyé bí ẹbí Olókunjùwọ̀n àti Umelu ṣe kéde lọ́jọ́ Àìkú tó kọjá pé àwọn ní ilẹ̀ pé àwọn sì ní ìdí ilẹ̀ àwọn pé kán kó ilé wọn kán gbé ilé wọn kúrò lórí ilẹ̀ mo ní ṣé lè páálí ni ṣé mobile house ni wọ́n sì tí ìbẹ̀rẹ̀ sí fi ìjọba ò tí ìbẹ̀rẹ̀ sí fi bambú bọ́n fi kọ́lé àbá sọ wípé wọ́n lè gbéyùn tìdítìdí ilé ìmọ̀ríwò ní ìbámu pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ wọ́n ti pàṣẹ fún ogunlọ́gọ̀ àwọn tó kọ́ ilé sí orí ilẹ̀ lágbègbè náà láti kógbá kẹrù kó gbogbo dúkìá wọn wọ́n bá lè yọ blọ́ọ̀kì kan yọ dání wọ́n bá lè gbé ilé wọn kán sòṣùkà kán rù ú pé kán tètè yá mọ́ lọ tàbí kán padà wà bá ìdílé náà ṣe ìdúnàdúrà lákọ̀tún tí wọ́n bá sì nífẹ̀ẹ́ láti máa gbé lórí ilẹ̀ àwọn ọmọ ní bóyá ń tó ra lẹ̀ ní 1 million tẹ́lẹ̀ half plot bóyá 15 million náà ní orí ìmúwa tí kò sí hàn lọ́wọ́ rí ní tí àwọn ajagunbalẹ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n mọ̀ fìyàn jẹun ni àwọn ẹbí tó ń jà bí ìgbà tó jẹ́ pé wọ́n máa ń plan ẹ̀ nílẹ́yìn wípé ẹ̀jẹ̀ á lọ court ẹbí eléyìí ohun èèyàn wọ́n wọlé lọ wọ́n gbalẹ̀ lọ àwọn tí ó túnlẹ̀ rà wọ́n ó túnra àwọn tí ó tún owó san wọ́n ó tó owó san lẹ́yìn bí ọdún 10 àtẹ́gùn ti fẹ́ sí yẹn ẹbí tó lùsì lọ́jọ́ sí kóòtù náà bá tún dé tàbí ẹbí mi náà bá tún náà gba judgement lórí ilẹ̀ kan náà bá tún máa dà àwọn èèyàn láàmú àwọn tó ti tówó san náà wà ní irọ́ o wọ́n máa ń ṣe ń pele ni èèyàn kan gba judgement ní magistrate èèyàn kan gba judgement ní Supreme èèyàn kan gba judgement tiẹ̀ ní àpíìlì èèyàn kan gba judgement ẹbí mi ó gba judgement tiẹ̀ tí ó fi dórí Supreme ó dórí Supreme kí ẹbí kankan kọ́mọ́ tó dá yín láàmú mọ́ mo wá wò pé ó dàbọ̀ wọn fi kéé torí mo sáìtì kan ní kóòdù ń bẹ̀rùn tó jẹ́ wípé ó ti lórí ilẹ̀ kan náà area kan náà ẹbí 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń bára wọn jà wọ́n ti gba judgement lọ́tọ̀ọ̀tọ̀ ní jurisdiction ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sì ti àwọn èèyàn ti tú ilẹ̀ rà gbòòyà làwọn èèyàn ń ta ilẹ̀ kó tó di pé atẹ́gùn fẹ́ sí téèyàn mi ò tún tí ẹbí mi ò tún lóun ti gba judgement wọ́n ti talẹ̀ wọ́n ti kó tiwọn wọ́n ti bá tiwọn lọ àwọn tó ralẹ̀ lọ́wọ́ tó ralé náà ń forí kó wọ́n sì níwèé gọ́ọ̀mẹ̀ntì ìmí ní sí ọ̀fọ̀ ìmọ̀ ṣe kékeré
kó jàǹdùkú wá kó bọn kó gbogbo ẹ̀ náà wọ́n mọ́ fi bára wọn ọ̀rọ̀ ọlẹ̀ ẹ sáwo fíìmù tolúwa nílẹ̀ bàbá wa ní ìbámu pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ ni wọ́n ní làwọn fi ń sọ̀rọ̀ yìí o àbẹ̀wò sí agbègbè náà ó ṣàfihàn pé wọ́n ti lẹ ìwé káàkiri ìwé ilé ẹjọ́ tí wọ́n fi gba judgement wípé àwọn open fún ìdúnàdúrà o ẹni tí ò bá ní bọ̀n ságídí ṣùgbọ́n tó bá fẹ́ bọ̀n ságídí àwọn gan rẹ́dì fún o àwọn ni ẹjọ́ gbé o kí ni ẹgbẹ́ àwọn tó kọ́ ilé sí agbègbè náà wá ń sọ o ẹgbẹ́ àwọn onílé lágbègbè náà ẹgbẹ́ láyìnlọ́ọ̀dù àti àwọn tẹ́nàntì wọ́n ti kọjálẹ̀ bí wọ́n ṣe fi àké kọ́rí pé kò sí ìdájọ́ ilé ẹjọ́ tó pa irú àṣẹ bẹ́ẹ̀ wọ́n ní rọ́ni wọ́n ní mi sọ fún yín wọ́n máa gba fèkì ìdájọ́ alága ẹgbẹ́ àwọn tó kọ́ ilé sí agbègbè náà Fred Ojo lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó sọ wípé ìdílé Olókunjùwọ̀n àti Umelu ń gbìyànjú láti ṣe ìmúṣẹ ìdájọ́ ilé ẹjọ́ láti ọdún 2017 ní ó ní àsìkò yìí ní ilé ẹjọ́ gíga ìlú Àkúrẹ́ pàṣẹ pé kí wọ́n dáwọ́ dúró náà títí tí wọn yóò fi gbọ́ ìdájọ́ ilé ẹjọ́ gíga jùlọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Alága ẹgbẹ́ àwọn onílé náà sọ pé àwọn ọmọ onílẹ̀ ti lọ lẹ ìwé síwájú gbogbo ilé agbègbè náà o láti lé wọn kúrò tó fi mọ́ ilé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa. Ọ̀gbẹ́ni Òjó ṣàpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó tako ilé ẹjọ́ gíga tìlú Àkúrẹ́ wá ṣèkìlọ̀ fún àwọn ajagunbalẹ̀ náà pé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí túmọ̀ sí wípé wọ́n ń fi ọwọ́ pa ìdà òfin lójú ó sì dá wọn lólùgbèjà wa àmọ́ bóyá gómìnà ó gbèjà wọn o wọ́n ti lẹ ìwé o ṣùgbọ́n kí ni àwọn mẹ̀lẹ́bí tó ní ilẹ̀ ń sọ o nínú àtẹ̀jáde tí ẹbí náà fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ ajé tó náà ní àwọn náà lọ́rọ̀ tán fẹ́ sọ wọ́n sọ di mímọ̀ pé ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè yìí ti fagilé ìdájọ́ ilé ẹjọ́ gíga tó jókòó nílùú Àkúrẹ́ lọ́dún 2017 wọ́n ní kọ́pì ìdájọ́ náà ní lọ́wọ́ ìdájọ́ ilé ẹjọ́ gíga jùlọ yìí kò fààyè gba àwọn tó kọ́ ilé sórí ilẹ̀ náà láti tẹ̀síwájú àti máa gbé ní agbègbè tí ilẹ̀ náà wà bó ní ilé ẹjọ́ náà ó kàn sí láwọn èèyàn ti ń gbé bẹ̀ láti jọ ẹ̀kan sáfẹ́ dábẹ̀ wò ilé ìyìn agbára àníríì bá lọ́nu ìròyìn sánáwọlé ní abala sánáwọlé sẹ́ẹ̀tì ń bá wa pín ọ̀dà fún ìmọ̀ràn yín náà sí kókó fún tọ̀la ó dá ẹja àmọ́ wọnú abala ẹ̀yìn olólùfẹ́ wa lọ abala comment section níbi tá a ti gbóhùn yín táwa náà ti ga etí báyìí sí speaker àti amplifier tẹ́yìn náà ti ganu sí mic kóyá àyà wà bá ń gbé gbohùngbohùn àyà ó yá bá ń tan mic ká gbóhùn àwọn olólùfẹ́ wa kó mọ̀ ọ́rọ́ mo kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala comment section at Bumi Krista wọ́n ní your news always make my day so beautiful at work daily wọ́n tell us here from Egypt wow àgbọ̀ tún gbọ́ ni fún mi láàárọ̀ ọ̀la ṣé lóòótọ́ wow àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ wọ́n làwọn máa tún gbọ́ wọ́n tell us here ní Egypt ọlọ́run mo bá ń sọ yín o mo sì lérò pé kò sí ogun Fáráò mọ́ ní Egypt bá a ṣe kánú ìwéèlì nu mo ń ṣe ni ẹjá lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Ọlápéjú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wà nìkan ẹ̀kọ́ iṣẹ́ ìlú o Ọlọ́run yóò san yín ní ẹ̀san rere àmì òtítọ́ wo ni ẹ fẹ́ kí ó jáde lẹ́nu olóṣèlú nígbà tí ó jẹ́ wípé irọ́ tí wọ́n ń pa fún ará ìlú ti mọ́ wọn lára o wọ́n ọ̀dẹ̀ lè jáwọ́nù rẹ̀ ilẹ̀ òní pẹ́ mọ́ bá òsìkà gbogbo wọn láìpẹ́ láì jìnnà lágbára Olúwa Yorùbá nation no going back àmì o from Chicago kílẹ̀ tètè mọ́ bá wọn. àtìyàwó wọn rẹ̀ lẹ́yìn wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ti Benue lẹ́rí ogun ti wọ̀lú àwọn Fúlàní ti gbé helicopter lọ sí Enugu wọ́n ti pa ènìyàn 12 oníkálukú sàsálà fún ẹ̀mí wọn àti ìmọ̀ iye ẹni tí wọ́n máa pa kí ilẹ̀ tó mọ́ bàbá Kíntóyè Ìgbòho ẹ tètè bá wa declare nation wa kí a máa lọ o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panulé from California. èmi náà rí fọ́nrán yẹn o ẹ ṣeun ìyá wa tẹ́ ẹ já wa sí ẹ̀yin lẹ́ka ròyìn eléyìí fún wa lónìí torí mo rí i pé wọ́n pa àwọn èèyàn lẹ́nugun gan-an èmi tí ẹ̀ kọ́kọ́ rò pé àwọn onísítà tó mu ni àsáwọn Fúlàní náà ni ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ nù ròyìn lónìí nípa àṣírí àwọn Fúlàní yẹn àwọn state tí wọ́n ti fi tán ti negotiate káwọn fẹ́ gbà. bẹ́ẹ̀ náà ni bàbá wa Martin Adébọ̀wálé wọ́n ní níbo lẹ ti rí gómìnà Àrìndìn Ìkẹ́ Òrìndìn
orin bẹ́ẹ̀ náà ni at Òkèńlá Adédọ̀tun bá mi ní Ọ̀gbẹ́ni Bobby tí ẹ bá rántí mo ti kọ́kọ́ kọ̀ndẹ́mù sí ọmọlẹ̀ wípé ṣé ó rò wípé ìyámọ̀ airline ló dẹ̀ wọ̀ ní abẹ́ẹ̀rí o. On the other hand, extortion àwọn airline officials yẹn náà pọ̀ lóríṣiríṣi lórí kántà wọ́n máa ń ta síìtì dáadáa fún any high bidder. Therefore ẹ ò gbọ́dọ̀ tí conclude wípé òṣì ọ̀mọ̀lẹ̀ parọ́ rádà ẹni kó produce evidence online booking tó ṣe ó náà ní wọ́n ní ó produce àmọ̀dí gbogbo tó produce kò rántí produce online okay kí ẹni ẹ náà produce online booking ó dáa àwọn méjèèjì kan producer náà méjèèjì yá mi àárín adémọ̀tẹ́dọ̀ yín wọ́n ní ẹ̀lú Mr. Bobby how are you ma the Benue State nickname is food basket of the nation mo gbé fúnra wọn lánàá tó yìnbọn bá ti ká mi léyìn wa àwọn ìṣe mọ́ rí nu comrade should lead by example ìrọ́pọ̀ ẹ kú iṣẹ́ wo wọ́n tẹ lọ́ọ̀bù sí àìjà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀rí láàrin retí lọ́wọ́ àwọn méjèèjì at búnmíbúnmí Krista tún pàdé ń bí wọ́n ní sending love as usual bẹ́ẹ̀ ni ó ti mú ṣe rí mẹ́sẹ̀jì ńlẹ̀ kan mo ní sending love lónìí ni ìfẹ́lẹ́ wọ́n sẹ́ndì sí mọ́ mi Tina Parker yọ̀ọ̀dà fún yín bá ti rí Tina Parker lókè báyìí inú mi mọ́ dùn ní. This is a disgrace when the Fulanis by former the army cannot find them but now they are meeting them to discuss. These politicians are more concerned with the 2027 election than the present sufferings of the ordinary Nigerians. Bobby, interesting news. Thanks. Wọ́n tẹ love alára embarrassing blue wà ń bẹ yellow wà ń bẹ pink wà ń bẹ wọ́n bá ń kó flower mi lé wọ́n wá fi kiss tẹ́ yóò dáa fún mi mọ́ mi òyìnbó ni mọ́ mi wọ́n like flower. Mọ́ mi Grace olùsọ̀tọ́ wọn ni mo dúró déédéé inú mi ń dùn mo ṣe cheese mo ń wò inú ẹ̀mí mo ń fojú ojú kẹrin mi wò yín mo ń rẹ́rìn báyìí nítorí ọ̀rọ̀ yín pa mí lẹ́rìn brother mi Bobby wọ́n tẹ love sí àwọn flowers Yorùbá nation going back mo rí kéèkì náà bẹ́ẹ̀ ṣe sí kíkọ́ ni mò ń wò lẹ́gbẹ̀ẹ́ kan ó dá ẹṣin mọ́ mi ayọ̀ yín ò ní dìbànújẹ́ ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Adétáyọ̀ Adégẹ̀yẹ wọ́n ní OB tí Oríyọmí bá gbàpò tí ìbò yóò wọlé ṣùgbọ́n ṣé kò ní padà wò àwọn ọlọ́jẹ̀lú ṣé orí gómìnà Benue pé báyìí orílẹ̀-èdè Yorùbá la fẹ́ jọ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ love sí a wọ́n kó nǹkan panulé. ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ end time revival wọ́n ní ibà multi-talented kẹ́nẹ́rì yín tún lé o àbẹ́ẹ̀rí nǹkan wà mí. ní 1983 bàbá Jasin sọ wípé ẹ̀yin èèyàn ní Ondo State ẹ má fa wàhálà ṣùgbọ́n ẹ jà fún ẹ̀tọ́ yín so ẹ̀yin ọmọ Yorùbá ẹ má fa wàhálà ṣùgbọ́n ẹ jà fún ẹ̀tọ́ yóò kúkú yé wa Yorùbá nation náà wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu sí bó ṣe yẹ ká mọ̀ sọ́ńtànù ṣùgbọ́n yé wa tán bá sọrú ọ̀rọ̀ yẹn fọmọlúwàbí ó yé wípé wá mọ́ gbàgọ̀jẹ̀ mọ́ gọ̀ra rẹ̀ o ìwọ̀n bá wàhálà tó bá lè fà jẹ́ ó jẹ́ lórí ẹ̀tọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni at Olúrẹ̀mí Abíóyè mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹkú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ Benue èyí tí wá lágbára báyìí Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún wa ní kíákíá àmì ò wọ́n tẹ lọ́ọ̀fù sí a. mọ́ mi Riscott Àdìgún owó tabua owó nù saka owó tó pọ̀ létí tó pọ̀ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun inú mi dùn ayọ̀ mi. mo rí sọ̀wédowó YouTube tẹ́ fi ránṣẹ́ sí ẹ̀mí àtàyà àti fẹ́ fàyà mọ́ra wa lọ́wọ́ ibi tá a ti ń dù ẹgbọ́n ta lẹ̀ fún sẹ́mi ní àbáyá èmi ti gbà ó. at Anike Ade Abusi ní Tèdùmàrè mo bá yín fi sí wọ́n ní longest time daddy mi from Libya Vengancy once again sẹ́yìn lẹ́tún jẹ́ Anike Abusi ó ti pẹ́ tí mo ti gbúrò yín lóòótọ́ o bó o ní ojú ọjọ́ lọ́dọ̀ yín yóò dáa fún yín wọn ò ní wáyé tì. at Akindele Ọlátẹ́jú wọn ní that comment section makes this program unique and stand out you shall go from strength to strength ẹ bá ń sàmì àmì o láti inú agbára dénú agbára. ìyáàfin mi dáadáa Fáláyé wọn ní àyà Ọ̀gbẹ́ni Bobby nǹkan ńlá lóhun tó ń ṣẹlẹ̀ ní Benue yìí o kí irú eléyìí má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o Yorùbá nation ló gbóyìn bá àwọn tẹ love sí ẹ. láti Canada gbogbo obì làwọn Fúlàní fẹ́ gbà o. bẹ́ẹ̀ náà ni ìyá mi àárín adé lecturer mi dáadáa wọ́n ní hello Mr. Bobby Jerusalem is the proclaimed capital of Israel while Tel Aviv is the country's largest urban area and economic hub. ẹ kú iṣẹ́ o wọ́n tẹ love sí a ó sì wá yé mi ẹ ṣeun. Sọ̀wédowó mi mo tún wò yìí odidi $10 èmi àyà lè sọ ara rẹ̀ yé ìrànjú mowó mọ́ ọmọdé ni ọ́ ẹ ṣe mọ́ mi jàre àbùsí ní tolókun o àbùsí ní tọlọ́sà bọ́ bá bu omi báyìí
yóò di padà ní bọ́lọ́run ó sì wọ́n bá ń di owó fún yín nù ẹ̀mọ̀ yìí nù ọlá. Thank you so much, I appreciate you. Báàmí Báyọ̀ Akínbálà àwọn ènìyàn Ọ̀gbẹ́ni Bobby tí a tó wà lóde di back on farmer. Look, this program has become a medication to viewers across the globe. Bless you Anaya. Ṣé gómìnà àmì ò ẹjẹ kọ́kọ́ sàmì. Ṣé gómìnà Benue fẹ́ ṣe ìsọmọlórúkọ ní òpònú ayírádà ká kúùlù fún Yorùbá nation ogun báyìí wọ́n tẹ lọ́ọ̀fù sí a kò ní kúùlù fún bẹ́ẹ̀ ṣe sọ náà nítorí ó ti kúùlù jù. Mommy Debbie Ajewole wọ́n ní precious Ogbeni Bobby, you are precious to me too. Thank you so much for today's great news. Wọ́n thumb up sí mi, wọ́n fi love sí your passion and care for the people in Benue are obvious and highly appreciated. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ni ọ̀rọ̀ Naija o, God help us Yorùbá nation going back ní kíákíá please. Báàmí Ọlámi Arab Money wọ́n ní ẹ̀mí ń sọ fáwọn àwọn wà nú ẹ̀mí báyìí o wípé wọ́n fẹ́ lo Sẹ̀tìmà láti fi mú Tinubu wálẹ̀ ní bóyá ìgbà tí kò rí ọ̀nà àbáyọ ni wọ́n fẹ́ lo ẹlòmíì o the one apá bàbá dànù kò rọ́nà àbáyọ ni ó ti ń rò wípé bí n tó ṣẹlẹ̀ sí Yar'Adua bá ṣẹlẹ̀ sí Tinubu òun náà ó gorí àlééfà bíi ti Jonathan. Bẹ́ẹ̀ náà ni Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ bá mi dáadáa wọ́n ní orílẹ̀-èdè tí kò bá ti ní state police irú orílẹ̀-èdè náà kò lè ní ìlọsíwájú láyéláyé o àti orílẹ̀-èdè tí kò bá ti ní ìwé ìdánimọ̀ òótọ́ ọ̀rọ̀ lẹ́kù sọ. Mọ́ọ̀mí Fọláṣadé Olúbùnmi wọ́n ní ẹ bá wa bí àwọn governors Nigeria people kí ni wọ́n fi security vote wọ́n ń gbà lórí state ṣe wọ́n ná dànù. At Animotu Shade Onanuga mọ́ọ̀mí dáadáa wọ́n ní ẹ̀ka àsán Ọ̀gbẹ́ni Bobby if someone is a head or hold an important position in the company or agency of any management, he is not allowed to participate or involve in any protest. Nítorí ń kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ́ náà nù. Ẹ ṣeun jàre yọ̀dà fún yín. At Tawakalitu Àbíkẹ́ mọ́ọ̀mí dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe ọ̀rọ̀ Nàìjíríà ń fẹ́ àmójútó olórí Nàìjíríà tó yẹ kó kọ́kọ́ dé ibi tí ìṣẹ̀lẹ̀ ńlá tó gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ṣẹ̀. Lẹ́wà ló ń pàdé pẹ̀lú ojú àtayọ̀ ìyẹn jẹ́ wípé tẹni tó kú ló gbé o ẹ̀jẹ̀ àwọn tó kú yóò bí wọn láti California ó tiẹ̀ ti ń bí wọn mọ́ mi ń ké tantan létí wọn. Báàmí Martins Adébọ̀wálé wọ́n ní yep safety is the first thing cause one airline's accident can bankrupt an airline so I concur with airpeace owner. Kì í tiẹ̀ ṣe bankrupt airline gan. Tí wọn náà wà mẹ́ wọn ní fẹ́ kí lè ṣe àwọn wà go bankrupt ṣùgbọ́n ẹ̀mí èèyàn gan ò gbọ́dọ̀ go bankrupt lọ́wọ́ wọn. Ó dá àwọn ẹ̀sìn bá mi ẹja dọ́dọ̀ at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo jẹ́yìn wọ́n ya wèrè ní tòótọ́ nǹkan ṣe àwọn ará ìlú pẹ̀lú brọ́dà mi bẹ́ẹ̀ ṣe pé wọ́n yẹn gan ni wọ́n ń jẹ́. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ó Bobby gbogbo èyí táwọn olóṣèlú wá ń ṣe yìí máa dópin lọ́jọ́ kan o kó tètè dópin o. Wọ́n ti ta Nàìjíríà pátápátá alẹ̀ jẹ́ líire o Yorùbá nation going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a wọ́n ti gbé owó orí ẹ̀ wọ́n sì ti ná tán. In fact mọ́ọ̀mí wọ́n tún jẹ gbèsè ilẹ̀ tán fowó epo tán fi epo rọ̀bì san lọ́wọ́. At Bísí Mákànjú ọlá mọ́ọ̀mí dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o ṣé ẹ rí gọ́vnà Benue yìí ọ̀dẹ̀ láyé àti lọ́run ni ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ bí òpònú ẹni tí wọ́n gba ọmú lẹ́nu ó máa ṣe o ṣe pé kò mú ọmú pé mọ́ǹtì tó yẹ kó mú pé. Ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ torí pé ó jẹ́ sẹ́nítọ̀ ni wọ́n ṣe believe pé àwọn lè dé airport anytime protocol ni a ní láti wá ní airport 2 hours for departure tó bá débẹ̀ 30 minutes to go wọn ò ní gbé. Mọ́mí Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní my God aṣọ ẹbí kẹ̀ Rev Father mọ́mí ó yà yín lẹ́nu odidi Rev Father tó sì dé ipò gómìnà tó wá ń ṣe díẹ̀díẹ̀. Bàbá mi Ọlámi Arab Money wọ́n ní lẹ́sù ju òkòlù ṣètọ́nì wàhálà abẹ́ẹ̀rí tí ń làágùn torítorí Ọlọ́run ló mọ̀ sọ̀rọ̀ tó bá dé Mẹ́kà. Àtọmọlẹ́wà Adésọlá mẹ́mbà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá nìkan ibà Kùndùsì ibà pọ̀ ríbà sojú abẹ ní kò ẹ̀kú iṣẹ́ ọlọ́mọlù eléri burúkú ni gómìnà Benue State ṣé ogun àgbáyé ẹlẹ́kẹta kò ní bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ báyìí Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n kó nǹkan pàánù ránṣẹ́ mo rọ́gẹ̀dẹ̀ mo rí pear mo rí carrot mo rí pineapple fún èmi àtàyà. Mọ́mí Christiana Sheba mo fi kún ìsí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba ròyìn rere àbí àtayọ̀
tó ń dùn mọ́ wa nínú lójoojúmọ́ à ń gbádùn yín o ìmíràn ń gbádùn yín ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ìjọba gbẹ̀mígbẹ̀mí yìí o. ilẹ̀ òmìnira wa à ń retí rẹ o Yorùbá nation no going back kẹ́kù iṣẹ́ ọmọ ìlú o. Mama Sheba from Minnesota USA wọ́n kó nǹkan padà múrágbàdo àti flower múrí love àti nǹkan panu tẹ̀ kó ránṣẹ́ ṣeun at Savlas Hub wọ́n ní politics Nàìjíríà máa ti ba ayé àwọn ènìyàn jẹ́ pátápátá òsì ọ̀mọ́lẹ̀ àtúrọ́tà bí òpùrọ̀ Ọlọ́run á gba orílẹ̀-èdè Yorùbá fún wa o nǹkan bẹ o Obi ẹ kú òtítọ́ sísọ o mo kí àyá náà o wọ́n tẹ nǹkan panu náà fi ránṣẹ́ wọn fi lọ́ọ̀fù sí ṣùgbọ́n wọ́n tọ́ ń bọ̀ sí lórí ṣùgbọ́n ẹ bá ti fi nǹkan ránṣẹ́ sí èèyàn náà tó wo sáìdì ọ̀dọ̀ èèyàn ó nífẹ̀ẹ́ èèyàn ni. àti Rasheedat Adékọ́lá mọ́ mi ní olórí ibo ní gómìnà Benue tó bá jẹ́ pé òtítọ́ ló gbèrú láti mú aṣọ àǹkárá fún àwọn ènìyàn láti lọ pàdé òótọ́ ni sáà fún irọ́ ni ìgbẹ̀yìn ayé gbogbo wọn ò ní dára ẹ kó iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby tí àwọn tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ẹ sáré pa arákùnrin yẹn náà tó sọ léèbò ó ganu sí gidi ni ẹ mọye owó tí ó tán fi host ààrẹ ẹ mọye owó tán fún àwọn tí èèyàn wọn kú tí mẹ́mù tó bá lu síta iye tán fi host ààrẹ ẹ lànà. bá mi ọlámi arab money ó ń jọ bí ẹni pé lénìí ń jẹ́ owó ẹ̀kan double cross mi gbogbo kọ́nà ni wọ́n ní well done Ọ̀gbẹ́ni Bobby kudos to you all. To all your days wọ́n pàtẹ́wọ́ wọn ní strength wọ́n fi love ránṣẹ́ yóò dáa fún bá mi wọn ò ní wáyé tí o. ẹ já lọ tààrà sọ́dọ̀ ọmọ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní shame on Benue State Governor President tó jẹ́ wípé ọ̀rọ̀ Iran àti Israel ló ga ẹnu sí wéré pọ̀nbélé ní gbogbo wọn ẹ̀jẹ̀ àwọn òkú yẹn ó wà lọ́rùn gbogbo wọn ó ń ké tantan ó ń pariwo sí wọn létí. mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Israeli ó kó 200 fighter jet ló ń fò lórí sky Iran tó ń ju àdó olóró àti ìmọ̀ bí a ń lọ ó lọ́wọ́ ọ̀gágun Trump nù. bẹ́ẹ̀ ni Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òpùrọ̀ ní sẹ́nẹ́tọ̀ yín ó ń fẹ́ prevention treatment ṣùgbọ́n kò tẹ̀lé òfin àti ìgbésẹ̀ ẹni tó fẹ́ fò bóyá kò sì fẹ́ san additional charge ni torí wọ́n gbowó charges lọ́wọ́ ẹ̀ torí àwọn yẹn wọ́n sọ wọ́n ní kò tí ì check-in. ẹ jẹ́ kó lọ dán irú ohun tó ṣe yẹn wò ní ìlú òyìnbó bí wọ́n bá wọ́ bí ẹni tó ní àrùn ọpọlọ àbí bí wọ́n bá wò bí ẹni tó ní àrùn ọpọlọ. ìwà lawlessness ni wọ́n ń pe ìwà tó wù ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ìjàre àti kò ń bẹ̀. mọ́ mi Títílayọ̀ Sínáwọ̀ wọ́n ní Iran can never prevail over Israel. If Iran did not slow down, that Iran land will become grand zero. Iran cannot prevail over Israel. Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò olúwa máa fún yín ṣe kó wọ́n bá a ṣe ni mọ́ mi kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti gba ilẹ̀ wa fún wa kò ní sú yín kò ní rẹ̀ yín o àmì o àtẹ̀yìn náà mọ́ mi yóò dà fún ìyàwó Títílayọ̀ Sínáwọ̀. báàmí Adétáyọ̀ Adégẹyẹ wọ́n ní OB sí àwọn ọlọ́jẹ̀lú ò mọ̀ nípa ìgbésùmọ̀mí tó ń lọ Olódùmarè yóò ṣèdájọ́ Olódùmarè nìkan ló lè gbà wá. mọ́ mi mo ti lọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní ògidì wèrè ní gómìnà Benue yìí o ṣé àwọn àti TP ń ṣe àríyá àwọn tí wọ́n pa abẹ́ẹ̀rí àwọn fẹ́ lọ dáríyá wọn lẹ̀ ó máa ṣe o ṣe ló yẹ kí gómìnà dìdìrìn yìí kọ̀wé fipò sílẹ̀. ẹ̀jẹ̀ àwọn tó kù yóò ní kúrò lórí ìrandíran àwọn ìjọba tí ó dákẹ́ lórí àwọn tí ó ṣe agbódegbà fún àwọn Boko Haram ẹ̀jẹ̀ wọn ò ní kú ńbẹ̀ kò sí irú awo tán lè wọ̀ kò sí irú ìmùlẹ̀ tán lè ṣe. ẹjẹ́ àdọ́dọ̀ wọn Mr. Lao wọ́n ní olórí ń purọ́ ọmọ ẹ̀yìn lẹ́yìn náà ń purọ́ ta wá ní olóòótọ́ nínú gbogbo yín báyìí o nínú àwọn olórí yín ní ìlú Nàìjíríà. Stella mo tún fẹ́ pè Stella o ìyá mi Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Benue governor fẹ́ ṣe òkú ní o ṣe ló lọ mú aṣọ àwọn wèrè tí ò ṣe ṣàánú ọlọ́pọlọ dídẹ àbí kò sorúkọ tẹ́ ẹ pé wọ́n tí ò lọ àkú lè sọ bóyá wọ́n ní ká mọ̀ fi ṣe nǹkan ni. wọ́n àmì Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby ìkànnì Káyọ̀dé ẹgbẹ́ tó kún o ta ní jẹ́ bẹ́ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni kò ti fi ọwọ́ sí state police if not for UN US Pope and Peter Obi Tinubu kọ etí ikún sí Fúlàní tó ń pa Nàìjíríà láti 10 years ago Tinubu pẹ̀lú wọn ni wọ́n jọ ta Nàìjíríà Yorùbá nation no going back sangba ṣéǹjì yóò tiẹ̀ dá fún ibẹ̀ sí dárúkọ Peter Obi torí òun náà joyè òun àti Fáyẹmí ti Èkìtì wọ́n jọ joyè ní kátólíìkì ni wọ́n sì jọ wà ń bẹ̀ ọtí ẹ̀pàdé ààrẹ Tinubu amúròyìn yẹn wá fún yín kí Peter Obi gbóhùn sókè
ìyá wa Grace olùsòótọ́ wọ́n ní àwọn tí ó fi ṣe olórí lé wa lórí ti fẹ́ pa wá tán pátápátá láìkú kankan. Dìde nínú ìbínú rẹ kí o gbé ìjà wa ọmọ orílẹ̀-èdè Yorùbá jà. Olódùmarè má wò wá níran kí ìyáláyà ìyà tó ní ọmọ rí má jẹ àwọn ọmọ rẹ kó o mú wa borí o. Yorùbá nation ogun ìbà kọ́lọ́hún mọ̀ wá borí mọ́ mi. At Ọ̀kẹ́ńlá Adédọ̀tún wọ́n ní ilé ìtúnga o sí a máa tún máa politicize sympathy visit ti president yìí ní àbí kí ló fa aṣọ aláǹkó bí ọ̀rọ̀ wa níjẹ̀bú bẹ́ẹ̀ ni aláǹkó. Àwọn tí ó yẹ kí wọ́n boycott any welcome meeting láti fi ṣe àpẹẹrẹ protest inú bíbí ẹ̀jẹ̀ àwọn innocent souls ń béèrè fún action and not sympathy. bẹ́ẹ̀ ni kàn tiẹ̀ mú àwọn yẹn kàn pa wọ́n dànù. Ẹ wá jáde síta ojú òtí ẹni kán rè mọ́ bá àwọn tó ń pa wọ́n kán rè mọ́ bá wọn wá peace nígbà tẹ́yìn kọ̀ níbi tẹ́ ẹ ti fìdí rẹmi. Abẹ́rẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì gan-an ìkà ni wọ́n. Ẹ̀yin lẹ́ fìdí rẹmi o, ẹ̀yin lẹ́ dáàbò bo àwọn tán pa o. Ẹ wá ń tì wọ́n sí àwọn tó ń pa wọ́n wípé kán rè make peace pẹ̀lú wọn. Ìtumọ̀ ẹni pé kò kàn yín, ẹ lọ make peace pẹ̀lú wọn, kò kàn yín nìyẹn. Ọmọ Nàìjíríà tán sí tán wò ń ràn náà tán dáàbò bò àwọn náà gbọ̀n bẹ́ẹ̀ lẹ́sàn bá tún ti dé ẹ̀ẹ́rì wọn ń ta. Mọ́mí Scott Àdìgún wọ́n ní ibà obìnrin àtúnfíwọ́ obìnrin sí ẹ̀kọ́ ajálẹ̀ o ṣé gómìnà ń ṣe wèrè ni ó ń ṣe o ìtàjẹ̀sílẹ̀ yóò wá jù kó wá pọ̀ jù ikú oró lẹ́yìn náà máa fi ṣe ìfàjẹ́ àṣẹ́gun kàn náà rí bó ṣe ń rí. Wọ́n ní ẹ máa bẹ̀rù yín níbodè olè òní gbé o olórí Nàìjíríà kankan ò ní bá àánú Ọlọ́run pàdé àṣẹ mọ́ṣáláà wàláì ibà pọ̀ cheese love you plenty love you too mọ́mí o. Mo rí love tẹ̀tẹ̀ sí a mo rí kíìsì náà mo rí èso ọ̀gẹ̀dẹ̀ tẹ̀ jù sí a ẹ tiẹ̀ ti bó kẹ́ tó ọ̀dà ẹ ṣeun salam. Ó ga gbogbo àlà fún ẹ lépè lánàá Ọlọ́run fààyè rẹ̀ lẹ̀ fún wa pé ká ṣépè fún wọn torí inú ń bí àwọn ọmọ Nàìjíríà náà. Yà sọ lọ́wọ́ dùmọ́sí wọn ní are these people for real àwọn olórí ibú gbogbo kán má sọ́kẹ̀ orí gbogbo wọn ti gbálẹ̀ àwọn aláìnírònú sí ọ̀ wọn. Yóò dáa fún ìmọ̀ mi inú ti bí yín tán. Wọ́n tún control temper wọn ni o kánà control temper wọn wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ àwọn Jésù ni á. Wọ́n mú wa bínú lánàá wọ́n mú wa sọ̀rọ̀ òdì lánàá orí wọn dẹ̀ máa forí wọn kó ọ̀rọ̀ òdì yẹn. Mọ́mí Yàtóyìn Michael also known as hallelujah láti Súlérè wọ́n ní ibà gbọ́mọ̀bí wọn Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní ẹ jèrè gbogbo àwọn ọmọ yín pátápátá àti ọmọ àmì o àtẹ̀yìn náà àti gbogbo ilé yín lágbára Ọlọ́run ọ̀rọ̀ Benue ìka yín lára gan tó bá jẹ́ pé ẹ̀yin ni gọ́vnọ̀ Benue mo mọ̀ wípé ẹ ti máa dárúkọ àwọn Fúlàní gómìnà Benue kò tútù o ìkà ní orúkọ rẹ̀ pé kò tútù ìkà ní èmi ò ní dárúkọ wọn tí ń fi yanjú wọn terrorist pé ẹ ṣe mọ́ mi ọ̀dà fún yín o ọmọ tí yín náà ó yé o ẹ jèrè wọn ẹ jèrè àwa náà. Mọ́ọ̀mí ó bá láìpẹ́ tí evangelist Olúbùnmi wọ́n ní ojú gba ọ̀tá mi tì fún gọ́vnọ̀ yẹn kí ó lọ step down is not a good admin. Ó dá o ẹ káàbọ̀ o ṣé dáadáa ní àdúpẹ́ o agúnlẹ̀ ayọ̀ o torí mi náà bá yín rí mi mo jókòó sẹ́yìn ni mo ra bẹ́lẹ̀ ń gọ èmi náà ń tẹ́tí sí gbogbo kọ́mẹ́ǹtì ìdúmọ̀ràn ìmọ̀ràn mi ò mọ̀ káwọn èèyàn láìkì kọ́mẹ́ǹtì gan torí èmi náà tí n bá débi post mi tí n bá tiẹ̀ wà ń kánjú tí n bá débi post ẹlòmíì tí mi ò fẹ́ ráyè wo fídíò kọ́mẹ́ǹtì mo lọ mọ́ o tí wọ́n fi mọ̀ tí ń ṣẹlẹ̀ tí n bá ti rí tán bára wọn jiyàn àwọn kan máa ń nara wọn nu kọ́mẹ́ǹtì aṣáàdùpẹ́ Ọlọ́run gbàkóso ń bí àìṣépè ń bí àìnara wa ń bí a máa ń sọ̀rọ̀ kò yíra wa ni torí nígbà tí yìí ṣe pé àwọn oníjàgíjàgan ló wà ń bí irọ́ àwa alálàáfíà la wà ń bí ìdílé alálàáfíà rẹ̀ a sì fààyè gbára Ọlọ́run fààyè gbà wá a sì tún fààyè gbára wa torí ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ó dá ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan panu sí nǹkan olómi tútù náà torí weather according to our weather lèmi fi ń bá yín sọ ooru tún ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí kíní yìnyín kóńgbàkóńgbà tí mo jábọ̀ tó jábọ̀ ń jẹta tí mo sọ fún yín ooru ló tún mú dé báyìí yóò aṣáàdùpẹ́ kò gbòdì lára wa in fact one of the best season rèé ṣùgbọ́n ooru ò bá mú náà ooru àmójú ní lọ́dọ̀ tiwa ń bí mountain yìí wà ká ni. Ṣé ẹ ti jókòó dáadáa ẹ ti ń wá nǹkan panu dáa jẹ́ wọ́n á mọ gbé yín débẹ̀ gbogbo bí tá a ti mẹ́nu bá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ Benue náà là ń lọ ẹjẹ́ á dé Benue ẹ jẹ́ ká kọ́kọ́ mú
tí 8 years ago wà ká kọ́kọ́ fi rántí ná kẹ́ lè wà á mọ bóyá ó ṣe yé yín tó bí ó ṣe ká yín lára tó pé after 8 years ó ti ń ṣẹlẹ̀ before 8 years yìí o ṣùgbọ́n tí 8 years yẹn náà milẹ̀ autumn ló wà lórí oyè ńgbà náà wọ́n fẹ́ pa ńgbà yẹn wọ́n ti ẹ̀ ṣe àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ wọn léṣe gan bọ́n ṣe ń ru òkú wọlé tán ń rùkú jáde ní ìsìn bẹ́ẹ̀ náà ṣe rù ńgbà náà mass burial kí ló wá dé after ọdún 8 àmú commissioner police wọn wá ńgbà náà ó ṣèlérí ó láwọn ó mú àwọn tó pààyàn dóní kò sí rẹ́kọ̀dù kan mú èèyàn kankan after 8 years ṣé ńgbà tá a bá tún máa ka 8 years míì tẹ́lómi àtún wà ń bẹ̀ ṣé kò ní sírú ìpànìyàn kí ló ṣẹlẹ̀ gangan à ń bọ̀ ń bi àṣírí tí Father tú àṣírí gan-an à ń bọ̀ ń bẹ ọ̀rọ̀ wọn make sense gan in fact ìròyìn tó gbéròyìn tòní nìyẹn ní ti Father yẹn torí gbogbo òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ sọ fún ẹjẹ́ àkọ́kọ́ wo ilé ìná wọ́n ṣe sin àwọn èèyàn nígbà náà bó ṣe ṣẹlẹ̀ bí gómìnà wọn ṣe sọ wípé wọ́n fẹ́ pa òun gangan nítorí pé wọ́n ṣe lọ́ọ̀ wípé anti-grazing ẹ̀mọ́ kò máa lù ó ṣe wá jẹ́nu ibi tán ti ní kán mọ́ kò máa lù rìn gbòòrò náà ti wá rí wípé àwọn tí ń da màálù àtàwọn màálù wọn àwọn escort ìjọba ṣe wá rí ọ̀rọ̀ tí gómìnà wọn ti ń ṣe bí ọ̀dọ̀yọ̀ yẹn tí gbogbo wa ń sọ̀rọ̀ sí tó kọ́kọ́ sọ wípé àwọn tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ àwọn kan tó wà lára ń di ààrẹ Tinubu tán wá láti ìlú àwọn ó dárúkọ SGF wọn secretary to the federation to the government gangan àkúmẹ̀ ó dárúkọ àwọn senator ṣùgbọ́n gbòó tí ó fi padà wà lánàá ẹ̀rù ń bà á mo ní bóyá ti dẹ́rù bà á tẹ́ ẹ bá wá rí ibi tí Father yẹn mọ́ ẹjẹ́ àkọ́kọ́ wo tí 8 years ago kẹ́ ẹ lè mọ̀ wípé ọlá ń rẹ̀yìn gangan àti pé gbogbo ìlérí tán ń ṣe orí ahọ́n ni wọ́n mú ìlérí kankan ṣẹ wọ́n mú apààyàn kankan wọ́n sì ń pa wọn innocent. Grief-stricken faces, bloodshot eyes from long hours of weeping. That's the mood at the IBB Square, Makurdi, the Benue State capital. Bereaved families, friends, governments, traditional rulers gather to receive the remains of the 73 farmers who were killed by suspected herdsmen on January the 1st. They are here to pay their last respect. In the midst of the sadness, there is still anger as some vow to build a war crime case if the federal government does not bring the perpetrators to book. I dare say that the failure to have mitigated these damages, the failure to have stemmed it, the failure to have prevented it is a complete abandonment of the constitutional responsibility of the federal government. The Tortiv and the United Nations representative believe the people of Benue State have every right to life and must be protected. The international community is watching. And a voice will rise someday, somewhere, to question what is going on here. We have suffered and suffered enough. I call upon the federal government to arise and put an end to this wickedness. We have all failed the victims. We have all failed to provide protection to women and children and the elderly victims of this attack. The United Nations human rights mechanisms have urged national authorities to live up to their obligations under national law and international treaties. ó náà lẹ́ti gbọ́ yẹn ọdún 8 sẹ́yìn wọ́n rí nǹkan kan ṣe ọdún 8 sẹ́yìn náà wọ́n sọ wípé àwọn wá justice wọ́n béèrè justice àwọn ó ṣe justice àwọn ọlọ́pàá ó dán nǹkan wò àwọn UN náà dá sí ẹni tó wá láti UN representative wọn lẹ́rí tó sọ̀rọ̀ last yẹn àwọn wá justice kò bọ́rọ̀ ṣẹlẹ̀ mọ́ after 8 years UN United Nations tó padà wá àbí anasa àmúròyìn wọn fún yín United Nations tó padà wá sọ fún Nàìjíríà wípé ẹ wádìí kínní ẹ wádìí ẹ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ẹ lò lórí o ẹ wọ́n ṣe ń gbé òkú kiri 8 years ago lélẹ́yìí ìtumọ̀ ẹ̀ náà ni wípé nǹkan kan tí ó tún worst sí ni torí tá a bá mọ̀ múrú ìgbà tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ wá kí tí ẹ̀ sálákọ̀ọ́kọ́ gan lélẹ́yìí
tá a bá múrò eléyìí wá nísìn lè mọ gravity ọ̀pọ̀lọpọ̀ mọ̀ kó ti ṣẹlẹ̀ rí 8 years ago wọ́n rí nǹkan kan ṣe sí kí ni ìjọba ń ṣe for 8 good years. ó náà lẹ́tí rí yẹn o ọdún 8 sẹ́yìn nìyẹn o wọ́n sin òkú rẹpẹtẹ ní Benue wọ́n bá wọn kẹ́dùn wọ́n pay last respect wọ́n pay tribute fún wọn wọ́n jókòó wọ́n sin òkú lọ rẹpẹtẹ ń ṣèjú wọn wọ́n sì fi lé ìkọgbọ́n wọ́n fi kọgbọ́n ìkà ní gbogbo wọn pátápátá porogodo gbogbo ẹni tó jó lórí mẹ́ ìkà ni wọ́n pátápátá ẹni tó bá ti róòtọ́ tí ò lè sọ ìkà ni. níbẹ̀ yìí ẹja wá lọ tààràtààrà sínú stúdíò lọ́dọ̀ Father Father sọ dẹ̀ǹdẹ̀ ọ̀rọ̀ wọ́n ní àṣírí Benue ti tú òtítọ́ tí wọn ò fẹ́ sọ tán fọwọ́ bò ọ̀rọ̀ àkọ́kọ́ tí gómìnà Benue kọ́kọ́ sọ ló kọ̀rẹ́ẹ̀tì o àṣẹ wọn dẹ́rù bá ní ló ṣe ń ká lòlò lánàá. Father àtàwọn Catholic wọ́n láwọn ti fẹjọ́ sùn Pope wọ́n náà ti brief Pope àwọn brief ẹ̀ gidigidi àwọn sì fi ẹ̀rí sí i kì í ṣe kékeré wọ́n kìlọ̀ fún ààrẹ Tinubu tí ń bọ̀ wípé ẹ bá wọn lálàáfíà o ṣùgbọ́n kán gbìyànjú láti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ látẹnu àwọn tọ́rọ̀ kàn gangan o kán má jẹ́ kí àwọn tí ń mú wọn bọ̀ kàn mú wọn gbàbò míì o pé ọ̀dọ̀ àwọn táwọn máa sòótọ́ ni kán máa bọ̀ torí bá ààrẹ Tinubu bá lọ sọ according to ọ̀rọ̀ táwọn yẹn ń sọ fún wọn irú bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà tó jágbẹnusọ ààrẹ tó ń pàrokò ránṣẹ́ fáwọn wípé kàn lọ sẹ́tù láàrin pátì méjèèjì àwọn wá pátì kejì àwọn ò rí bẹ́ẹ̀ ni ó bá sẹ́tù pẹ̀lú èèyàn téèyàn ń bá jà ó sáàrí ẹni tó fẹ́ bá jà àwọn òmò àwọn tí ń pa àwọn kọ́ ló nílẹ̀ àwọn làwọn nílẹ̀ àwọn 70s náà dá Benue lẹ̀ àwọn tíìfù àwọn tífì àbí kí náà ń pè wọ́n láwọn yẹn wọ́n náà àwọn làwọn nílẹ̀ kò sọ́wọ́ Fúlàní láàrin àwọn ọmọ láńgbèjì àwọn gbogbo láńgbèjì àwọn kò sí láńgbèjì Fúlàní ń bẹ pẹ̀sùn máwọn ọmọ àjẹ́ndà wọn pé jihadis ni ẹ má jẹ́ kéèyàn kankan parọ́ fún yín kò sí political kìíní ń bẹ kò sí religious kìíní ń bẹ wọ́n ní rọ́ ni political wà ń bẹ religious wọ́n tiẹ̀ ní religious yẹn gangan ni wàhálà. pé tààrẹ Tinubu bá lọ sọ against tó wà ńlẹ̀ táwọn náà wà lọ ń sọ pé ẹ rèé wà láàfíà àwọn òwò sáwọn ọmọ àwọn bá ọ̀tá àwọn wà láàfíà ọ̀tá tí ì sára wọn tó ti òde wá tó tán ránṣẹ́ tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà à ń bọ̀ lọ́dọ̀ ìkànnú àwọn agbódegbà wọn ìyẹn gan la àkọ́kọ́ mú wá irọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ mílẹ̀ wá a kàn ra reverse thinking wa díẹ̀ ni tá a bá ti mú ti Bauchi wá tó ní kàn kó AK-47 lè lọ ẹ bá ń fòye gbé eléyìí dáadáa ó láwọn kan ló rán wọn níṣẹ́ pé kí wọ́n lọ pa àwọn kìrìsìtẹ́nì pé kìrìsìtẹ́nì ní gbogbo àwọn ó ní mo sì ìròyìn tá a mú wá fún yín lánàá ìkan lára àwọn sínétọ̀ yẹn náà sọ ọmọlẹ́gbìmọ̀ asòfin House of Rep ó ní 99.9% tí àwọn ń bẹ̀ ó ní kìrìsìtẹ́nì làwọn ó ní kò tí ẹ̀yẹ kan pín àwọn ọmọ north ṣùgbọ́n wọ́n fẹ́ kọ́ńkà ó wá sọ bàbá ìsọ ó ní wọ́n fẹ́ kọ́ńkà lẹ̀ Ìgbò ni ó ní ṣùgbọ́n Benue náà fẹ́ gbà wọlé wọ́n fẹ́ gba Benue kan jókòó ìmúná àyà náà wá ní wọ́n ṣe fẹ́ kọ́ńkà lẹ̀ Yorùbá tán wá gba Kwara mo lóòótọ́ ó rọ̀rọ̀ yẹn sọ kì í ṣe nǹkan kékeré dẹ̀ mú ní kékeré yìí o kéré rárá o ó ní gbogbo wọn ni wọ́n láti mọ nǹkan kan ó ní gbogbo àwọn tí bá sọ̀sọ̀ kú sọ wípé kán yọwọ́ ẹ̀sìn kó ń bẹ̀ ó ní ẹ̀mú wọn dáadáa ó náà gangan wọn mọ nǹkan kan sí pé kò sí bákan méjì ìjà jihadisi àti wípé nígbà tí bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ ààrẹ sọ pé ààrẹ ní káwọn lọ make peace pẹ̀lú àwọn tó ń pa wọn wọ́n ní ṣe bí àwọn táwọn bá rí ni táwọn bá dámọ̀ báwọn ò dáwọn ará bíi mọ̀ ṣé òun lọ mọ́ make peace pẹ̀lú òjìjí àwọn ni àbí pẹ̀lú ẹni táwọn ò rí ẹ̀mí àìrí pé káàrẹ gbọ́ dáadáa o agenda jihadis ni o pé failure ìjọba sí ni mo ní failure ní lóòótọ́ torí ẹ̀ la ṣe kọ́kọ́ mú ti ọdún 8 wá failure ìjọba ni bí tíjọba bá ti fail ó láwọn instrument kan tán máa ń fi lélẹ̀ ń bẹ̀ religious instrument wọ́n lè ní ẹ̀rí mọ́ gbàdúrà tẹ́ bá tiẹ̀ wà rí bí àwọn ìròyìn iléèwé ìròyìn òkèèrè bọ́n ṣe bọ́n fẹ̀ lójú tán ní kan tán declare fasting and prayer lọ́jọ́ sí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ̀ caption tí mo ń rí pé Nigerian government declare fasting and prayer because of hunger because of starvation
báwọn iléèwé ìròyìn ńláńlá yẹn ṣe ń gbé nìyẹn káàkiri. In fact iléèwé ìròyìn kan gbé ń bì mo ní ìròyìn Nàìjíríà tí mo rí láńgbéèjì wa ń bì tó fi kọ́ wọ́n mọ orúkọ tán wọ́n mójú tó fi ń wo àwọn níta wọ́n rò pé àwọn ń ṣèjọba ṣùgbọ́n tó wá ń yọ ọgbọ́n o wọ́n láwọn kan tó fẹ́ bà ìjọba rẹ̀ Tinubu jẹ́ ni gbogbo àwọn kan tán láwọn fẹ́ conspire wípé wọ́n láwọn máa jẹ́ kí ọwọ́ àwọn lé àwọn máa bà ìjọba ẹ̀ jẹ́ ní kó kan àwa ẹ bá yí ara yín jẹ́ káwa sá ti rọ́nà lọ káwa ti rọ́nà lọ. ẹ jẹ́ ń ṣàtótónu mi tán lórí ti bàbá o lórí ti fada kan wá ganu sí máìkì àgbọ̀n láàyè ó ní kò sí tó ń jẹ́ negotiation for peace ó ní kò sẹ́ni kankan téèyàn fẹ́ ó láwọn ará bíi gan they are not for peace pé pọ́n bá fi lè mẹ́nu lé wípé ó dáa ẹ wá ó dàbí kí àlejò kó wá bọ́ lálejò inú oko ló dúró sí ọ̀nà máa gbalẹ̀ sí o kó wá fẹ́ gba ìgboro lọ́wọ́ rẹ̀ kán wá tì ọ́ pé kó lọ́ máa bẹ àlejò pé ó ń bọ̀ bá dọ́dọ̀ ẹ̀ yóò tó fẹ́ fi make peace pẹ̀lú ẹ tó fi ń wá láàfíà pẹ̀lú rẹ ni pé fóun nílẹ̀ rẹ̀ pé ṣé káwọn rè yí di ilẹ̀ bàbá àwọn fún àwọn tí yìí ṣe ọmọ ara àwọn ni tẹ wá ń wòran èyí tó yẹ kẹ́ ẹ mú wọn kẹ́ ẹ pa wọn ẹ̀ mórí kankan múnú wọn èyí Nasarawa náà gómìnà wọn náà gbẹnu dákẹ́ ó ń wò wọ́n sì ní àkàtà rẹ̀ nọ́mbọ́dì síbí ìgbà tí àwọn ọmọ Boko Haram tán bá pààyàn tán Nàìjíríà tán sá lọ nìjẹ́ ìwọ náà ó sì ṣe nǹkan kan sí ọ̀rọ̀ wá dójú ẹ̀ tán ó sì wá ń ṣe bí ẹni tó ń hà tẹ́ mọ́ bìlíìfù náà àwọn ará bíi ó yẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí atótónu tèmi náà ó ti tó wà bàbá paradì ká lọ sọ́dọ̀ eléyìí tó ní kán máa kó mọ fún àwọn darandaran. I want to thank Pope Leo XIV tonight for the awareness creation because the whole world is abroad. The media is talking about it. Today I received calls from Germany, from Italy, from France. There are people who want to come and visit. There are journalists who want to come and see what is happening here to report back to their people. The situation in the middle world is actually one that the media in Europe is very concerned about. Well, so what actually has happened is that nobody is telling the truth about the problem in Benue and the Middle Belt. And we are wanting to be politically correct by saying, and I saw that in a major statement today, by saying that there is no religion involved in this crisis. Well, a statement today from the office of the SGF, for example, who said it's not about Secretary to the government. Yeah, Secretary to the government, who said there is no religion involved in this. There's no ethnicity. It's an economic situation. And you believe that there is religion and ethnicity? Of course, I do believe. But tell us why. Because this is not the first time. The people of Benue know that they have had an issue of jihadism in the past 100 years, that ended up in Benue. The people who took the jihad, who will never want to end, want to continue that jihad. The last jihad ended up in Benue. I used to joke with my Igbo friends and brothers and said, you know, Christianity is actually stabilized in Igbo land because we stopped the jihad in Benue. And so they want to continue that jihad, and the Benue is the center for them of that jihad. They believe that once they're able to overrun Benue, then they can reach the ocean, as they had always thought. And this is the narrative that nobody wants to talk about. We want to be politically correct, and therefore we are saying, oh, well, there's nothing religious about this, or there's actually nothing ethnic about this. You're talking about a people who are going into Benue to massacre people from week to week. And when the matter comes up, they say, oh, well, you know, please try and find reconciliation with the people. When did the Fulanis, who are doing the massacre in Benue, become members of Benue? The state was created in the 70s. The languages that are used on the radio are Tiv, Idoma, Igede, and Etulu. Where is the Fulani community in Benue? And now you are saying reconcile with the people who are there. How do you reconcile with people whom you do not know? These guys come in the night, they come by river, they come by canoe, they get out of the canoe, they get out and go out and kill people, get back into the canoes and run back. They don't belong to Benue. They hope that continually by decimating the people who are in the north of the Benue, they will be able to occupy that land, drive them out as they are, kill the people, they destroy the churches, they burn the homes, they take over, they take the people's food and offer to cows,
and gradually they're inching into Benue. This is the situation, and that's a story which I like to tell anybody. And it's an unfortunate situation, because I think that the government is taking this matter not as seriously as it should. The same situation we have in Plateau, the same situation we have in Benue. Overrun Plateau, overrun Benue, and then move on. This is a story that must be told, and that story must be told openly, and we don't need to be politically correct. We want to be able to solve a problem. You must get to the root cause of the problem. Indeed. And President Tinubu must understand this before he puts petrol on the fire in Benue. Yesterday, the statement that came out from Bayo Onanuga said... That's one of the president's spokesmen. The president's spokesman said that the people of Benue ought to reconcile among themselves, reconcile with the people who are killing them. Who are these people who are killing them? Do they know them? So how do you reconcile with someone whom you cannot even see? That's a good point, because I put that point to the governor of Benue State when he was on this program yesterday. Yeah. So how do you dialogue with someone whom you cannot see? Well, the two of us are dialoguing now. You and I can talk about whatever issues. Those guys, nobody knows them. Nobody knows the address. They come in the night in hundreds and they go. So the issue that is actually at stake here, which nobody is talking about, and I would like the president to address it, the United Nations is asking him to do so, and the Amnesty International is asking him to do so, and Pope Leo is asking him to do so, is to find out who is doing the massacring of the people and to bring them to justice. Nobody is saying we must bring these people to justice. The situation is going on. And if he does not, then he goes in there and he can make a statement or make statements that are going to be inflammatory. They are going to make things worse. I think it's important for us to let the president know that there is a situation on the ground which he needs to understand properly and to address adequately when he's on the ground. And you mentioned Pope Leo. I mean, he is the Catholic pontiff. Of course, he's the head of your church, the Catholic Church. I mean, he's been offering prayers and supplication over what has happened in Benue State, and his voice does carry a lot of political and moral weight. But I'm wondering whether or not he's getting involved in it because there's a religious, you're saying there's a religious element. He has information in this regard. He has very clear and strong information in this regard. And that's why I'm saying, he would not want to get into the politics of Nigeria, but he's appealing because he knows that the people who are being massacred are members of his church. In fact, we are hearing that the bulk of the people who were killed in this attack are people who were kept in an IDP camp that is actually run by the Catholic Church. And so when that happens, then immediately through the nunciature and through the church in Nigeria, information gets to Rome. And he does that not only for Nigeria, but for whatever parts of the world where Catholics are affected. He makes appeals. But we are quite happy about this because it was so fast and so sharp, because it was he that actually brought to the awareness of Nigerians the seriousness of what happened in Yellow-Water. And I think that we're quite pleased with what he has done, and I think he has walking the consciousness of our Nigerian leadership in the political class of what is happening. Because how many times have people been killed? There was a time under Otom's government where we buried 97 people. There were 97 corpses that were put together in the stadium in Makurdi, at which we had a mass and had to bury them. This is happening at Christmas. This is happening at Easter. This is happening in the New Year. At periods when Christians are meeting and celebrating, this is when these people strike, most of the time. Well, let's look at potential solutions, because I seem to remember, you mentioned Governor Autumn. I seem to remember that he enacted a law for the prohibition of open grazing. The machinery appeared to have been set up for that law to be implemented. Livestock guards, we're told, were put in place to try to ensure that cattle do not graze openly and randomly. But there are allegations that the current government has relaxed all this. Is that a fact? Yeah, well, I think that there was not a very clear understanding at the beginning of this present administration. The state administration. The state administration, right. Yes. I think that in the course of the campaign, there was not a very clear understanding between one party and the other. But the problem has remained, because it is not a problem that actually began under Otom. It was there under Suswam's government, then under Otom's government, and the situation is exacerbated right now under the government of Father Lea, who is doing a lot indeed, unknown to many people, but
trying to ensure that it does not escalate the situation. Right. It's trying to ensure that this can be taken care of. My worry at this particular moment is that the military is unable to carry out even the commands of the head of state, who said to them, for example, take care of this situation. He told us a couple of days back. Unable, what do you mean? Well, unable in the sense that they have not been able to move in to act. Right. And that is quite disheartening, because they could have done so much. There are groups of military attachments in Makurdi. And I can tell you, Charles, that it's like we, staying here at the Hilton, and there are people out around Asokoro who are attacking the city, and the military is here, and the military is doing nothing for week upon week and from month to month, and nothing is being done. So it looks as if there is some collusion between the military and these bandits, because the distance, if you know the distance where these people operate, it's so short that even if they walked on foot, they'll be able to meet them halfway. Well, I mean, we can't. Sẹ́yìn náà gbọ́ ọgbà tó tónu àbí ká tún àtótónu sí irọ́ dúdú ó ní wípé kán mọ́ fọ̀rọ̀ ẹ̀sìn sí àbí kán mọ́ fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sí ẹjẹ́ wá lọ́nu sílẹ̀ lọ́dọ̀ ti Bauchi gómìnà wọn tó ní kán sílẹ̀kùn fún àwọn ẹbí òun káàkiri wẹ̀rẹ́bà àbí tó bá ti ń bọ̀ tó bá ti jẹ́ Fúlàní òun ló wá sọ wípé àwọn náà ní ìdí self defence pé kán fi wọ́n lẹ̀ kán lo AK-47 pé kán fún wọn ní amnesty lálẹ́ pé kán sá fún wọn láàyè kán àmọ́ ara wọn. Mo ní tíjọba Nàìjíríà ò gbà káwọn aráàlú ti romi lọ́jọ́ sí àwọn èèyàn àmọ́ ara wọn náà fi mú àwọn tán ń pè tán ń parọ́ fún wa pé ó ń tà ní o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n sọ lọ kó àwọn èèyàn ń bẹ̀ pé kí ló dé tẹ́ gbèjà ara yín. Àwọn olórí ìjọba náà ni ó sì wà pé your destiny is in your hands o defend yourself o mo bá tún wá defend ara wọn àwọn tó defend ara wọn lẹ́ẹ̀tún mú ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn onímọ̀ náà fìkì àwọn agbódegbàjì àdìs wọn nídìí èèyàn kankan láti rè mọ́ sí permutation àbí ṣe research àbí lọ́nu íńtánẹ́ẹ̀tì àbí lọ́nu sátáláìtì lọ́nu space rè mọ́ béèrè intelligence ó yẹ kán ti gbé Ọ̀gbẹ́ni sí ara ti immunity tó ń ṣe fáwọn gómìnà yìí ó tún wá lé wọn ìjẹ́wọ́ ara wọn tó bá ti rí ìkànnú wọn tó ṣe ọ̀rọ̀ sọ báyìí tí ó fi jẹ́ kásìrí tú àwọn yòókù rẹ̀ ó tún bò ní torí tí ìbá ṣe bẹ́ẹ̀ wọ́n má sì rí ara wọn ní jẹ́bẹ̀ tí kan bá tú bí ìgbà téèyàn bá fẹ́ tú okùn létí aṣọ ni ẹ̀yin télọ̀ tẹ́ ẹ mọ́ tú ẹ bá ti rọra fi kíní tọ́ ìtí ẹ̀ báyìí níbi tán ti dìpọ̀ ẹ mọ̀ fọwọ́ tú yòókù pẹ̀rẹ̀ bọ́rọ̀ àṣírí wọn ṣe rí nìyẹn bí kan bá fi lè tú báyìí gbogbo ẹ̀ sóò wọn ìbẹ̀rù tán bá sí ọ̀rọ̀ sọ tàbí tán bá jáde torí lójú kámẹ́rà ló ti sọ owó ilé kan máa gbé mọ́ fún àwọn darandaran àṣírí ẹ̀ kankan kó challenge senator ààrẹ house of rep ààrẹ fún ààrẹ sáàrẹ ò gbọ́n tí ń sọ ni sáwọn agbẹnusọ ààrẹ ò gbọ́ ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ sáàrẹ ó sì mọ̀rọ̀ sọ sáàrẹ ìmọ̀ tako ààrẹ gan ìyẹn gómìnà Bauchi ọjọ́ bá ti sọ̀rọ̀ sáàrẹ báyìí ọjọ́ kejì kílẹ̀ tó mọ́ wọ́n ti dá lóhùn àwọn agbẹnusọ ààrẹ ti dá lóhùn eléyìí tó wá sọ pé kán mọ́ kóbọn lé Fúlàní sẹ́yìn ẹ̀gbọ́n yẹn wọ́n bẹ̀rù Fúlàní gan o láwọn olórí yín wọ́n bẹ̀rù Fúlàní ẹ bá ń tẹ̀sí ní agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ká wá sọ̀rọ̀ lé lórí. Usually when we mention AK-47, it's a figure of speech. I mean, the issue is protection, self-help. You must protect yourself. You have seen the context with which I mentioned AK-47. It's just to show you that people are, because they say AK-47 carrying Fulani men. And because of the level of exposure these people are exposed to, I said they must carry, they will be, they have no option but to protect. The issue, the key word is self-protection and self-help, which we have Ametokun that are carrying weapons. We have vigilantes that are carrying weapons. There must be some sort of approval. But what I am saying is not to legalize carrying of AK-47. I must be understood. I was just trying to situate the problem to the extent that the desperation is too much and that you are not. Because of the activities of these criminals who pretend and use cattle to mask their true identity, we now have the problem of food security. So if you look at the country historically, everywhere where people use motorbikes,
to commit crime, and it's rampant. What governors do is stop the use of motorbike in that vicinity. Anywhere people use the tricycles to commit crime, people ban the use of tricycle because of that. Now that we have had an influx of these refugees, war-weary, from Mali and other places, and they now come and use cattle to camouflage and commit these crimes. The problem is not the police. No, our police are good enough to do their job. It is the absence of political will. It's just like you employ somebody and you tell him, hey, don't arrest anybody wearing red shirt or yellow shirt. Even when you have local people apprehend such person, bring them to the stations, the next thing they will say, release him. That's order from above. That happened even in Cancun. We went to police station to go complain. The police refused to behave. What did we do? We used 3 copses to block the road. At each end of the road, the Kankara-Huntua road, we blocked it. The Kankara-Kwatarakwachi road, we blocked it. And that was how we got attention from Abuja. Gbogbo ń tẹ́ gbọ́nù fọ́nrán yìí 2021 ni o. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn tòní a mú àwọn past wá fún yín 2021 ẹ bá ń kà 4 years ago lárákùnrin ti sọ̀rọ̀ yìí o ní gómìnà ti sọ wípé kán mọ́ gbé AK-47 ó tún padà wá ṣàlàyé ó ní figurative speech ní àfiwé ẹlẹ́lọ́ọ̀ òun ò sọ pé kán mọ́ gbé ṣùgbọ́n ó necessary kán mọ́ gbé ọ̀rọ̀ rẹ̀ ń takora wọn ṣùgbọ́n lónìí báyìí ń tán fi AK ó tiẹ̀ ti wá kúrò ní AK-47 ó ti di AK-49 náà ń gbé nísìn ẹ̀wọ̀n tó fi ń ṣe ẹ̀wọ̀n tó fi ń pa àwọn èèyàn ọ̀rọ̀ tó sọ 4 years ago ẹ̀wọ̀n tó dálẹ̀ ẹ wo àtúbọ̀tán rẹ̀ ẹ wo èso irúgbìn ọ̀rọ̀ tó gbìn lọ́jọ́ sí ẹ wo èso tó so ẹ wá wo ohun tí arákùnrin tó ń sọ̀rọ̀ tẹ̀ ń wò ẹ wá wo ohun tó ń sọ tó ròhùn sọ̀rọ̀ lòdì sí wípé àwọn jìjàgbara ńgbà náà wọn dá wọn lóhùn àwọn tún di àmọ́ra àwọn tó ti kú náà ló ń gbé sí ìkóríta níbi tí wọ́n gbà kọjá kó tó di pé wọ́n lè tẹ́tí sí àwọn ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já wo fọ́nrán ibì kan ní Benue yìí náà ní tọdún yìí níbi tí àwọn oníròyìn tí wọ́n ti ń pàrọwà tí wọ́n ti ń ṣìpẹ̀ fún commissioner of police pé kó bá wọn sọ̀rọ̀ commissioner of police níbẹ̀ ó kàn wá sọ tẹnu ẹ̀ kò sì fààyè lẹ̀ kàn béèrè question. We have intelligence of their movement and we are checkmating them, we are blocking them, and you will see the desired result. You want to ask? Yes, I want to ask a question. Sir, please, I want to ask a question. I want to ask a question. I want to ask you a question. Why are you walking away? You must answer a question. You can't walk away. No. Yes, he's supposed to answer a question, not to come and address us. We must ask him a question. Yes, I want to ask him a question. Yes. Why is he running away? Let's go. Why is he running away? Can we not have state and local government police? Can we not defend ourselves? No. Why are we waiting for federal government every now and then? The truth of the matter is that no, I want to get you from outside here. You don't answer any question. Okay, what is happening now? You see how? I want to ask him the question that you answer, everybody will hear. Yes. Okay, you answer. People have the power. Go to the bush now. Go to the bush. Go to where they're killing people. Go to where they're killing people. Sẹ́yìn náà ń gbọ́rọ̀ lẹ́nu commissioner of police ó sọ ohun tó fẹ́ bá wọn sọ ǹjẹ́ kan sì wá bí ń question wọ́n bá di ẹ̀rọ asọ̀rọ̀mọ̀gbèsì náà bá sá lọ pé àwọn ò ní dáhùn ìyẹn náà sọ fún wọn wípé gbogbo àwọn tó ń pa ẹ lọ bẹ̀kẹ́ lọ dojúkọ àwọn apààyàn ó lè já kó ń bẹ́ẹ̀ já sáré mú ọ̀rọ̀ arákùnrin wá fún yín olórí ọ̀rọ̀ àwọn Fúlàní náà ni àlòdìgbà tẹ́yìn ọmọ Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní jáde tán fún ìjọba yín kan tó rojú ráàyè ó dìgbà tán bá proscribe wọn fẹ́ proscribe wọn náà ni arákùnrin tú àṣírí o gbogbo bí ṣe ń gbowó gbogbo bó ṣe ránṣẹ́ gbogbo bí ṣe ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì pẹ̀lú àwọn agbésùmọ̀mí àti àwọn ìpínlẹ̀ tí àwọn Fúlàní fẹ́ gbà synonym sí Fúlàní is agbésùmọ̀mí another name for agbésùmọ̀mí is Fúlàní. Then started saying that they have clashes in Nigeria about 3 states that they want to. They have about 4 states that they want to collect they want to capture you. They want to capture, being Plateau, Taraba, Benue, and Nasarawa. But those Malam that I was doing something with them, they say they blocked people that can choose to sponsor this state or this state or this state. So the one that called me choose to sponsor at Taraba
we should capture Taraba State. Then when I go to finalize the connection that they will give me before the fight will start, I tell them that they should give me 1 billion. Those people said that the money is too much. They started to bargain the money with me. They give me 50 million, and I say 50 million is too small. They should give me at least 750 million, so that the Taraba State have Adabarak, have many security inside. So they should give me the money so that with the security we can make understand with them and know how the fight will go on. So those people say that the price is too much. Then give me 350 million. Then me, I refused to fight on 350 million. Then did you collect the money? No. When I refused, they didn't give me, because the money that they said they will give me 350 million was too small to fight against the Taraba State. ṣé ń gbọ́ wọn o àwọn tó ń ránṣẹ́ dé torutoru nìyẹn o ẹ ti gbọ́ ọkọ rẹ̀ Channels ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ ó rẹ̀ já wa lọ sọ́dọ̀ káti ẹ̀ wá ga máìkì sẹ́nu ìkànnú àwọn tí wọ́n fẹ̀sùn kàn SGF oyinnu secretary to the federation government to the government of the Federation of Nigeria Akume tí ń wọléwọ̀de ẹni apá ọ̀tún ẹni ọwọ́ ọ̀tún ààrẹ Tinubu nù. Gbogbo tí ń lanú nínú ìṣèjọba ààrẹ Tinubu ìkápá ìlú wà. Nídìí èyí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ó lóun ò lè dá àwọn security apparatus àwọn agbófinró àwọn army tó yẹ kán lọ dènà gbogbo bí wọ́n ṣe ń pààyàn ó lóun ò lè dá wọn lẹ́bi o. Ó sì ẹ̀ sọ̀rọ̀ láti jọ́ yìí. Ó ní gómìnà wọn fẹ̀sùn kàn tó tún yí òun padà báyìí. Security matters are never openly discussed, you know, but the truth is that they had visited Benue and they also expected to receive full cooperation from the Benue State government. You see, they cannot operate in isolation. They need the cooperation of all of us, and particularly the government of Benue State. So it may not be fair to hold the security people responsible for what has happened. I have discussed with many of them. These are very professionally sound people, dedicated and patriotic Nigerians who are also willing to implement to the letter the president directives. But at the same time, they require support from the government of Benue State. Let's be very honest about it. Okay. I don't think that support has been forthcoming. Ẹ rí pé nínú ìjókòó rẹ̀ gan-an gómìnà yẹn ló fẹ́ attack n tó sọ náà nù wípé ó ní ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbófinró. Kí ṣe ààrẹ Tinubu ni sóun ló ní ṣé gómìnà abẹ́ gómìnà ni ọlọ́pàá wà ní sábẹ́ gómìnà ni àwọn ọmọ iléeṣẹ́ ológun wà ní tẹ́ wá ń retí kókówólẹ̀ àbí kí ni kókówólẹ̀ ìwọ̀nba tó lè ṣe ń ṣe nígbà tá ààrẹ Tinubu sì fi directive lẹ̀ ṣé bí iléeṣẹ́ ológun ní bọ́jẹ́tì ṣé bí iléeṣẹ́ ọlọ́pàá náà ní bọ́jẹ́tì nǹkan kí ẹsẹ̀ ìràgò náà ọ̀rọ̀ wọn yìí o nǹkan kí ẹsẹ̀ ìràgò bẹ́ẹ̀ kò tiẹ̀ sọ pé òun bọ́n kẹ́dùn kò lóhùn ọmọ ìlú ọmọ Benue sì ni. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nù tá ààrẹ sọ ká tó tẹ̀síwájú jàre inú ìròyìn tòní àfẹ́ pẹ́ ṣùgbọ́n ìròyìn tòní ó sọ̀rọ̀ àǹdí Benue ni o ẹ mọ́ bínú o. Thank you very much. Please be seated. That's I call the chief monarch, the third chief. I heard you clearly, and I've listened to your requests and your remarks. Thank you. To the men and women of the armed forces, the security forces, the police, thank you for the good job you have been doing and what you are still doing to keep our citizens safe and our country more respected. I know you've sacrificed so many lives. I've watched some of your comments. So many nights and stay in the bush. Sacrifice your time. I salute all of you. I say thank you very much.
It would have been a better day to clean glasses and rejoice in progress. I've seen the people hospitalized. Governor, please announce in a broadcast for people to donate more bloods voluntarily to the hospitals. And thank to those medical personnel. àfi pípù iná sáwọn èèyàn ló sẹ́yìn ni wọ́n ń gbẹ̀mí àwọn èèyàn wọn àwọn náà nìkan tún lè mọ donate blood ẹ kò ní ìdí ká ẹ sọ fún wọn ẹ tí èèyàn rẹ̀ bá ní ìdí ẹ̀jẹ̀ wọ́n lọ ọbẹ̀ nǹkan gidi ni àwa náà pé ẹni tó bá lè rè donate ẹ̀ kò rè donate ẹ̀ ṣùgbọ́n bí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ò ṣe ní mọ́ tálẹ̀ mọ́ ni kẹ́ ẹ wá lasting solution sí tí ò ní ìdí pé wọ́n ṣe ń lọ hospital rè donate ẹ̀jẹ̀. We must do it. We will change that attitude. Ẹgbẹ́ sọ̀rọ̀ gidi gbogbo eléyìí tẹ́ ń sọ yìí nínú kọ́ńtẹ́nàsì yín kò sọ pé ẹ wá bá wọn kẹ́dùn ni ẹ wo kò sáàyè ẹja pò lórí ọ̀rọ̀ wọn wọn rè tún ọ̀rọ̀ wọn gbọ́ bá a bá rí eléyìí tó ṣèkì níbẹ̀ á mú àfọyín lọ́la ẹjọ́ ẹ mọ́ bínú ẹja pò mẹ́ bí mi nù. ó náà lẹ ti gbọ́ yìí ó àjọfẹ́ tí ara wa gbọ́ ni kò sí ẹja ń bá kàn nú ẹ̀ ó clear sí wa dáadáa mo wá rántí àyá náà at the same time láyá ló ta ń lólobó wípé ọ̀gá mi ẹgbọ́n náà sí àwọn àmọ̀tẹ́kùn kan ń lo AK-47 mo ní bó bóyá dọ́gbọ́bàrà àbí pọ́ńpà kínní náà ń lò ń tiyan àbíbọn sakabulaye àtijọ́ tinú Fádèyí olóró àfi túkẹ̀ irú ìbọn tó ń lò nù wọn kó bọ́ gidi náà lọ́wọ́ wọn jẹ́ kán ráàyè gbàbọ́n gidi ìgbà tí ó bá dojú délẹ̀ Nàìjíríà àánú àwọn tó bìlíìfù nù Nàìjíríà ló ń ṣe mí ẹjá kó ń bẹ ẹjá wá sáré dé ọ̀dọ̀ bàbá Wọlé Ọlánìpẹ̀kun tán náà ganu sí máìkì tó sọ pé àwọn ò fọwọ́ sí ti olórí ọ̀gá ọlọ́pàá sọ lánàá IGP wípé bóòlẹ̀ ṣe ní state police legal luminary and former president of the Nigerian Bar Association Wọlé Ọlánìpẹ̀kun sànù ní àwọn náà rèsì kọ̀nsánù yìí pé ó ń kan àwọn lóminú kò jẹ́ kọ́kàn àwọn balẹ̀ pé kí ló dé tí ẹ ṣe kó gbogbo àwọn ìjọba gan ojú kan central gbogbo ẹ̀ bí unitary system of government náà ló tún dé bá ọlọ́pàá báyìí federal níbẹ̀ náà ni ọ̀gá ọlọ́pàá ń kó ti section upon section lánàá. He noted that the centralization cut across virtually all sectors of nation's economy. Wọ́n ní kì í ṣe ọlọ́pàá nìkan wọ́n ní centralization yẹn bọ́n bá gba owó allocation náà Àbújá gbogbo wọn máa ń lọ ẹ̀sìn lẹ́yìn sí federalism. Bàbá wa ní the imperatives of restructuring Nigeria. Bàbá ní àwọn bá restructure lọ. Ọlánìpẹ̀kun said the centralized governance structure had eroded the spirit of federalism. Bó ti na federalism lálùbọ́lẹ̀ tẹ́ ẹ bá fẹ́ mọ ìtumọ̀ federalism torí ìṣèjọba USA la copy. Tẹ́ ẹ bá fẹ́ mọ true federalism ẹ lọ USA níbi tí Ọ̀gbẹ́ni Trump ó ti pàṣẹ kan táwọn state kan ní láyéláyé kò múlẹ̀ lọ́dọ̀ àwọn. Everybody wants to move to the central. Náà ló dífá gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sáfẹ́ kó gba agbára. Wọ́n sì sọ wọ́n ní lára àwọn president lágbàáyé tó lágbára jù. President Nigeria wà ńbẹ̀ nítorí wọ́n máa bọ wọ́n ni. Náà bá tí ì rí wọn. Ó bá fi president Nigeria ṣeré as a governor ó ní gba location ni. Ààrẹ Tinubu mọ tí Ọbásanjọ́ fojú àwọn rí. N táwọn náà ń fojú Fùbárà rí lọ́wọ́ ní ìsìn. Wọ́n sọ ní Rivers. Nítorí ẹlẹ́sẹ̀ rọ́pọ̀lọpọ̀ wọn tán defect torí wọn fẹ́ ní problem pẹ̀lú central. Speaking specifically, Ọlánìpẹ̀kun questioned how security could be effective with a sole centralized police operating from Abuja covering the wide dispersed nation landmass. Bó lẹ́sẹ̀ kò gòjà wọ́n kàn mọ́ lérí náà ni fún yín ẹ mọ́ gbọ́rí àwọn ò sọ yín ẹ wá ń béèrè owó lẹ need kan fund yín dáadáa. Ìtàn fi fọ́ǹdì yín iṣẹ́ kílẹ̀ sí ebi wọ́n ní gbégún ẹni bá jóore orí àmọ́ yàtọ̀kùn ẹni. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ sí ìwọ̀n bá tán gbélé yín lọ́nà ká wò ó ká rí iṣẹ́ gidi tẹ́ ẹ ṣe bọ́ọ̀ bá wá ní kówó lẹ̀ báwo èèyàn gan bá ní fẹnu sí. Àwọn ọmọ Nàìjíríà náà sì máa ń gbèsè yẹn lẹ́yìn pé ẹ fáwọn ọlọ́pàá lówó ẹ ṣe wọ́n dáadáa kí lẹ́ ẹ̀spẹ́ẹ̀tì
ṣùgbọ́n kàkà kan náà wá ṣe dáadáa fún ọmọ Nàìjíríà kan kojú àwọn aninilára wọn ọmọ Nàìjíríà náà ń fi ìyà jẹ. Ẹ sì gbọ́ tí mínísítà Olúbùnmi interior minister tó náà sọ lánàá wípé káwọn ọlọ́pàá mójú kúrò lára bọ́jẹ́ẹ̀tì kán rè fọ́ǹdì ara wọn. mo ní àwọn ọmọ Nàìjíríà rògbò wọn ní bọ́jẹ́ẹ̀tì wọn ẹjẹ́ kún bẹ́ẹ̀ ẹjẹ́ wá sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ tán ní federal government náà ti gbé gbèsè o nígbà tán ti gbọ́ tán tí USA wọ́n ti dún kùkù lájà mọ́ wọn pé ẹ̀ ní rẹ́kọ́ọ̀dù àwọn ọmọ yín sẹ́ni tí ò ní rẹ́kọ́ọ̀dù iye àwọn ọmọ rẹ̀ ẹ rí i pé wọ́n ṣe national population ẹ rí i pé wọ́n ṣe census ẹ rí èyí tẹ́ ẹ̀ ní rẹ́kọ́ọ̀dù àwọn ọmọ yín sẹ́yìn lẹ́fẹ́ ní rẹ́kọ́ọ̀dù bẹ́ẹ̀ kan bá yáwó bẹ́ẹ̀ kan bá ṣe kíni ọ̀daràn ibo ló rìn sí ó tẹ̀ka biometrics ó fẹ́ lọ renew passport gan-an biometrics ó wá ìka rẹ̀ tì. wọ́n wá sọ wọ́n ní wọ́n sáti gbé gbèsè o the federal government has said it will soon attach citizens credit scores wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ láti fi pẹlẹbẹ wo àwọn tó jẹ́ gbèsè wọ́n fẹ́ mọ̀ your credit worthiness wọ́n máa ṣe ń bí náà ó níbi tá a ti máa wò bóyá red ni bóyá yellow ló wà bóyá green ni ìkan náà kò green tán ìkan green pátápátá torí ìlú òyìnbó economy wọn is credit facilitated credit ó fẹ́ ra mọ́tò ọ̀rà ó fẹ́ ra lépọ̀ bá ti níṣẹ́ gidi lọ́wọ́ tó sì ti yá kan tán tó san tó bá tiẹ̀ wàá mú owó san pé ó yáwó ó sì ń san láì default wọ́n á sọ wọ́n ní any defaulter tán bá ti rí pé wọ́n sì mú owó yá mú gbọ́pọ̀ mọ́ fi síìmù oríṣiríṣi wọ́n bá jí fóònù gan wọ́n lè fi síìmù ẹ̀yáwó ìyá kan náà lọ fi síìmù ẹ̀yá owó tí ìyá ò mọ̀ táwọn báǹkì ń pè pé àwọn gbọ́mílé láńtà ń pè yà pé ẹ jẹ owó gan o. lọ́rọ̀ kan wa ni ẹ ń bá ti ṣe bẹ́ẹ̀ wọ́n ní kò ní lè rí ní passport yẹ àwọn ò ní lè fún ní àwọn nǹkan tó yẹ kan fún láísẹ̀nsì ẹ̀ gan kò ní lè rí ní ìwẹ̀. The chief executive officer of the Credit Corporation of Nigeria Uzuma Nwagbe ló sọ fún àwọn oníròyìn níbi tó ti ṣe meet the press briefing series organized by the presidential communication team at the Aso Rock Villa on Tuesday. Nwagbe said the agency is building a centralized náà tún ni national credit bureau that will feed lenders real-time data tied to each borrower's NIN. ngbòbáyà security apparatus náà wọ́n máa fi sí NIN. ṣùgbọ́n ṣé aṣọ lè bọ́mọ yẹ mọ́ ládùúrò àwọn àtọ̀húnrìnwá tí ìsọmọ Nàìjíríà tán ti mí lẹ́nà ẹ̀ nínú wọn. àmọ́ òbí òṣìṣẹ́ jẹ́ wá sáré dé Kwara oníbi tá a ti gbọ́ wọn ní the Kwara State Amiru Hajj and Ọba of Ajase Ipo Alhaji Ismail Yaya àwọn náà sọ ilé nínú interview báyìí o wípé gómìnà Kwara Abdulrahman Abdulrazak wọ́n ló sọ̀pọ̀tì àwọn gbogbo àwọn tán lọ sí pilgrim wọ́n ní ó fáwọn ní 264,000 riyad owó kí ni wọ́n ní gbogbo ẹ̀ sáàjẹ́ 120 million mú ní ṣé bí a gbọ́ wípé wọ́n ní wọ́n dá àwọn kan àwọn àgbàlagbà nígbà tán dé wọ́n lẹ́rìn bọ́ọ̀sì àwọn owó kí tí wọ́n ní 120 million so náà ni wọ́n nítorí wọ́n bá wọn lálejò láì sọ fáwọn unscheduled visit. wọ́n ní the news agency on Nigeria report that the governor donated the money to support the 2,204 pilgrims wọ́n rìnrìn àjò lọ sí Mecca wọ́n ní ìkọ̀kan nù wọ́n máa gba 120 riyad nígbà tán ṣẹ́ sí náírà 52,800 ẹ wá bá ń times 52,800 times gbogbo iye wọn 2,204 ṣé ó pé ojú owó 120 million àbí ó pé owó pọ̀ ń Kwara ẹ jẹ́ yá lọ́mọ́ declare mùsùlùmí bẹ́ẹ̀ yóò bá di mùsùlùmí kó lè dín Kwara o mo gbọ́ pé kì í fi àwọn emir yẹn ṣeré gbogbo àwọn kìíní yẹn mo gbọ́ wípé kì í fi ṣeré wọ́n ti ẹ̀ ní ọba kan tí wọ́n sanwó wọn ń gbà kan ní Kwara tí Kwara state ò sanwó wọn mo gbọ́ wípé ó tojú bọ̀ pé kán máa san ṣùgbọ́n wọ́n ló mépọ̀ jọ̀ka lọ wọ́n náà dọ́gbọ́n bí ń gbà náà pé kí ló dé mo ń yọ ọgbọ́n ni èèyàn kan ló sọ fún mi wọ́n ló sọ wípé ń táwọn emir ìbá fẹ́ lòun máa bá wọn fẹ́ òṣèlú ní gbogbo nǹkan sáá ọba yá di mùsùlùmí mọ́ gba Kwara lọ kó rẹ̀ mọ́ rí nǹkan tọ́sẹ́nu. ẹja wá sáré dé Bauchi náà ẹja dé Bauchi níbi tá a ti gbọ́ tán sọ wípé EFCC ń bá ìkan nínú àwọn tán ti jọ tọ́jọ́ ṣèjọba
accountant general gangan of Bauchi state wọ́n náà ń bá fa wà láwọn mú bẹ̀ẹ́lẹ̀ fún odi economic and financial crime commission has rearranged wọ́n ti tún mú the accountant general of Bauchi state Sirado Mohammed Jaja alongside the Bureau de change operator àṣírí fẹ́ tú ní ààrẹ Tinubu báyé wọn jẹ́ wọ́n ṣe $4 bó ṣe $4 tán jẹ́ pé black market wà mọ́. Aliyu Abubakar before the Federal High Court in Maitama Abuja lórí owó kan tán ló ṣe laundering and criminal diversion of public funds of 1.4 billion naira wọ́n ló sì tọwọ́ bọ inú àpò òṣùra Bauchi ó sì lọ́ndà owó ó sì taari owó yẹn sí inú àkáǹtì kan wọ́n dá company kan lẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ẹlòmíì náà tó jẹ́ Abubakar Hafiz àti Mohammed Aminu wọ́n ní wọ́n jọ lọ́wọ́ ń bẹ̀ ni. Wọ́n ní FCC alleged that the defendants and others now at large committed the offences between October 2024 and December 2024 lọ́dún tó kọjá. Abẹ́ ìṣèjọba wèrè tó ní ká máa sílẹ̀kùn fún àwọn ọ̀daràn náà ní o kọ́lọ́hún tiẹ̀ wà jẹ́ kán implicate ẹ̀. Mo fẹ́ gbé news yìí tẹ́lẹ̀ torí so mo fẹ́ kán implicate ẹ̀. Lọ́rọ̀ kan bá wa fẹ̀ lójú lọ́dọ̀ ẹ̀ kọ́wọ́ bá a ní rí ìdúbà lọ́nà ìròyìn tòní o ẹja fi wọn gẹ́gẹ́ bí olúfimọ́ ẹja fi wọn bẹ̀rù ní báyẹ̀ bá pín kó kálé kó kákó ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bọ́sẹ̀ ìṣèjọba Nàìjíríà rí òsì Nàìjíríà àwọn kan Nàìjíríà ti bàjẹ́ kó ti bàjẹ́ ẹ mọ ibi tó bàjẹ́ dé ẹ mọ límìtì ẹ̀ ẹni tó bá jókòó tó bá rí tó bá farabalẹ̀ yóò rí mú tẹ́ ẹ bá mọ tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ ti mọ̀ wípé mo ti máa sọ ceiling fan ní tán ti paná díẹ̀ one roll ó fẹ́ kú ceiling fan ni ẹ rí mo sì mọ̀ pé olódòdó yóò mú tiẹ̀ kú òǹbẹ̀ àwọn èèyàn kú ti sọ àwọn onífọ̀kásì àwọn wòlíì kan ti ń sọ pé oní ó jẹ́ last president ẹ̀jẹ̀ àmọ̀ ọ̀wẹ́ jẹ́ kán mọ́ sí rádaràda wọn impunity yẹn máa kún tó bá yá tó yẹ pé yọ́ mọ̀ kún dáalẹ̀ báyìí ṣùgbọ́n sọ́ọ̀mù Nàìjíríà náà wá ṣe é gbèjà ìyá mi abẹ́ akínṣemọ́yìn ọ̀dà fún yín wọ́n pè lánàá wọ́n fún mi lọ́rọ̀ yànjú àwọn bó ṣe sọ náà ló ṣe rí wọ́n bẹ̀rù èèyàn kankan nù wọn àwọn ọmọ Nàìjíríà ò ṣe é gbèjà tó wọ́n wá ṣe é gbèjà ní ìsìn àpérálì kò sí kankan tán. A pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè I love you and I will miss you ẹ bá pín kó kálí kó kápò ìmọ̀ràn yìí náà ṣe kókó ẹ bá kọ́ sínú comment section. Bye.